So, okay, Maxwell can be reached. That's why I said I wanted to speak to Ishak. If Ishak can call Maxwell, anybody, Vengeance can call Maxwell, anybody can call Maxwell. Leo, we talked about videos. Smart Leo, all these are just suggestions. And it's not a thing we can do with all powers, Exactly the reason why I said heads has to be put together, talk about it, and present it, and see how it goes. Because as we are now, we don't even know if Baba has made or is making plans for other lawyers to come whoever. Yes, my position is this. To me, it mustn't be Maxwell. That's why I said, even we here, that's why I said everybody should do their own part. Please, if you know people who are very, very, that's why I said we are too slow. We're losing the country to bad people. So if you know anybody, if you know people, civil society group, lawyers that are radical, bring them in. Let's not just sit on platform every day. They will bring some confusion. These people are fighting every day. People fight on, and things are going bad. Oh my God, that's Smart Leo. General Comfy. General Show Baby. General Trust No One. General Activator G-Babe. Smart Leo. General Mamati Pouch. I greet you. God bless you. Smart Leo, thank you so much for this topic. But the truth must be told. What you are saying now is not new to us. We have mentioned it repeatedly and we have echoed it several times, and we have lost count of the frequency. We know that the criminal case of Mohbad is dying and he needs help. He needs oxygen. The SpO2 is less than 50. It's like it's going on auto-destructive mode. That is no longer in news. We have discussed this topic, I think, on General Trust No One's platform some months ago. That topic was also about Maxwell and the need for Maxwell to come in. I made the submission where I gave advice about how I felt that Maxwell should negotiate the issue of criminal aspect of Mohbad with a strong link with the warlord of J4M, that is Baba Mohbad and Paul Joseph Aloba. My submission was taken wrongly by some elements that claim to be fronting for Maxwell, and they try to change what I said in that submission. However, my stand on the issue of Maxwell has not changed till now. There's something that people fail to understand. You don't offer a help to somebody that has not told you that he or she really needs help. You might think somebody needs help, but you might be shocked when he or she tells you that he or she does not need your help. The perspective of the criminal aspect of J4M seems to be multidimensional. Maybe what we see about the criminal aspect of justice for Mohbad is not the same thing that Emperor Joseph Aloba sees. Let us get this thing right. People see figures from different perspectives. The way we see Cs might be different from the way somebody else sees the same Cs. He or she might be seeing it as 9. Don't let us get it twisted. Help is valued when the recipient acknowledges
that he or she needs help. Let us get it straight, on a straight line. The issue of the criminal aspect of Mohbad goes beyond masswear or no masswear. First thing first, as Emperor Joseph Aloba admitted to the fact that Sû has failed the cause of criminal aspect of Mohbad, has he accepted the fact that Sû cannot take criminal aspect of Mohbad to Canaan land? Okay. Has he come to the understanding that Sû is another mole in J4M that is going on a lockdown with the criminal aspect of justice for Mohbad? Has he? Has he told the world that he needs a new lawyer to handle the criminal aspect of Mohbad case? Those are the critical questions that need to be answered. As long as Sû is still believed to be fighting for criminal aspect of Mohbad case by the Emperor, as long as Emperor still continue to look at Sû as the senior advocate of Nigeria, that will deliver justice for Mohbad in the court of law, as long as he still continue to look at Sû like somebody with 40 years experience, and he has got the key to unlock all the closed doors in J4M, your help you want to offer him will be found excessive to usefulness. I'm not talking about masswear. Yes, I'm not talking about masswear, no. My submission goes beyond masswear. I've not come to the individual level. I'm talking on a broad term now. Just on a broad term. That's what I'm talking about. As long as Sû is around the corner somewhere, and Sû has not been sacked and showed the way out from the criminal aspect of Mohbad, anybody you want to bring now will not get his grip on the criminal aspect of Mohbad case. I am telling you the truth. Many people may not want to come out and say it, but I am telling you the fact of the criminal aspect of Mohbad case. Sû needs to be get off the criminal aspect of Mohbad case, and there will now be vacancy. You don't apply to a company when they tell you all the positions are already filled, and you expect to get employment in such a company. There must be a vacancy. There must be a vacancy for the seats to be filled. There is no by-election unless one of the representatives is out of the office. So you can't put people in a place that is already occupied. One of the important points to kick off criminal aspects of justice for Mohbad case is to identify and acknowledge the fact that Sû has failed, and he has been shown a way out, and there will be vacancy. We will now be talking about who does the cap fit, whose legs fit into the shoe among all the contenders. There may be 5 of them, there may be 10 of them, there may be 20 of them that you want to put in that place. But when that place is still being occupied by somebody that says is capable of managing all the spaces that are supposed to be occupied by 20 people, it will be hard for you to get somebody to fill up that space. So the issue is Sû still the messiah in the criminal aspect of Mohbad from Emperor Joseph Aloba point of view? Not from your point of view. Not from my point of view. Because the truth is, our views are in quotes, literally inconsequential. It is the emperor, the warlord, that will make a decision. He is the one to see that Sû has failed and will show him a way out. Now giving him an opportunity for a new breed to take over. What you are talking about was tried by Hell's critical thinkers. They did not allow it to see the light of the day. It is a replica
replica of the same thing that you are trying to do now. Tọ́ba kan bá kú, ìmí ò kí ń jẹ ní o. Tọ́ba kan bá wájà àti tọ́ba bá yọba kan kó nínú ipò, ọba mi ò lè jẹ. Ìlú tó bá ti rọ́bà méjì tó ń jẹ at the same time, let me tell you, in that kind of town, wọn ò lọ́ba nìyẹn. So when Sanchitu is still in the corner, given the order, don't you know she criminal aspect of Mohbad? Let me tell you, it means there is no vacancy for the criminal aspect of Mohbad. Maxwell or any other person can go and do this case as a third party, just like Yomi is doing. You know Yomi now does not require the blessing of Emperor Joseph Aloba, does not require the blessing, or it does not require the support of the generals and the gladiator. He's just doing whatever he likes, and he's doing it as a third party. The other lawyers will know. They might also go and do that. But if you really want to walk the path, you want to take the bull by the horn, and you think this man, Emperor, that has a stake in this case, that you want to come through him into jail for him, you need to approach Baba, Emperor Joseph Aloba. Emperor would have approached you, but he would have done so if he feels that he needs assistance of the radical lawyers. He would have done so. So for the fact that he has not approached any of the radical lawyers that you have mentioned or you want to mention today, it means Baba is still okay with Sanchitu. And he has never come out to tell you that he needs radical lawyers. I've never seen him do that. So I want to believe he's still satisfied with Sanchitu. Therefore, there's no vacancy for any radical lawyer now from this angle of Emperor Joseph Aloba. For now, until he says so. Irrespective of what anybody can say, Sanchitu is still the leading prosecuting lawyer that is fighting for justice for Mohbad. From the table of the warlord of justice for Mohbad, Emperor Joseph Aloba. And he's the one that has got the final say on this case. And until he comes out to say otherwise, that he's letting go of Sanchitu and he needs new personalities, I can tell you there is no vacancy. But if you now want him to see the reason why you must come in, even with Sanchitu in one corner, I've said it before and I'm going to say it again. The radical lawyers, we have to go and approach him. They will approach him and let him see the matter from different dimensions. Different from the dimension he has been seeing it all this while with Sanchitu. Perhaps you will be able to convince him that your services, or the services of the lawyers, or the chambers, will be what? Extraordinary compared to what Sanchitu has offered. Maybe after then, he will now give you a go-ahead and now sack Sanchitu from the case. But for now, as much as we are not satisfied with everything that has happened in criminal aspect of Mohbad case, it's too cold, they have locked it down, everything. I am not satisfied as much as you are not satisfied. The dissatisfaction that we share, that is a common thing that is holding us together, smartly. We all know it shouldn't go like this. But there's nothing that we can actually do. It's the Emperor Joseph Aloba that has the final shot. He's the one that called the shots. He's the architect. He's the alpha and omega of justice for Mohbad from this end of the family. And you cannot underrate the influence of the family, of the belief in this matter. And Emperor Joseph Aloba is the one leading that family today. And whatever he says is final. You might condemn Sanchitu from now to tomorrow. You might say everything about Sanchitu from now to tomorrow. If the Emperor does not see it in that light, I'm telling you, it will all be social media invalidation. And it will not amount to anything whatsoever. So Baba has the final say. So I'm very sad to disappoint you. But as it is today, if you want
Emperor Joseph Aloba directly as his representative in whatever name, either you call yourself radical lawyers, or protonic lawyer, or electronic lawyer, or atomized lawyer, or whatever lawyer. There is no vacancy yet because Sanshitu is still locking down the criminal case. And Sanshitu is never out of the criminal aspect of Mohbad until we hear it from the Emperor Joseph Aloba himself. Because when he sent Odumosu away, he came out and said Odumosu is no longer his lawyer. That was when the world understood that Odumosu was out of the way. So until the same game is being played by the rule, there is no vacancy for either radical lawyers, electronic lawyer, atomic lawyer, protonic lawyer, neutronic lawyer, electronic lawyer. There's no vacancy. Sanshitu is still the one totally in charge. And the world await Baba to come and tell the world that is not satisfied with Sanshitu service. That is where we will now do what? Employment opportunity. There is now vacancy in the criminal aspect of Mohbad for a leading counsel. But until that is done, there is no vacancy, to the dismay of many people and my own dismay too. Thank you so much. God bless you. God bless you, and God bless you. General Vengeance, before you stop, I want to ask this question. Is there a way that this can be presented to Baba so he can see that the public are actually, I know this has been talked about, this has been made loud, this, without any trouble or anything. If there's a way it can be presented to him to see where Sanshitu has been lacking from the beginning of the justice for Mohbad, or where he started till now, how it can be presented to him for him to understand why the public are not pleased, or why we think it's not working for justice. There are so many things he could see that we saw, or that he might not have seen, or he think there's a strategy Sanshitu will use for that, but he's not using it. He's not doing anything. Is there a way that it can be presented to Baba? Because some things he might not be aware. My question. General Martin Poch, let me just answer your questions just with few words. The major problem of this saga is that it is not all Baba's team. It is not all the gladiators and generals that actually share a common fact that Sanshitu has failed. I'm going to say that again so that those that actually want to record me, they can record me. It is not all generals and gladiators. It is not all supporters of Baba's team that actually hug this reality that Sanshitu has failed. I'm going to say it for the last time. It is not all Baba's supporters that actually bold enough to accept the reality that Sanshitu is a monumental failure. We still have some sections of Baba team that are still standing solidly behind Sanshitu. Why they are doing that, nobody knows. I don't know, so I cannot tell you. And as long as those sections are still believing that Sanshitu has not failed, and Sanshitu is an emeritus, double professors, it might be difficult for any other person to convince the emperor that Sanshitu has failed. And that is the difference maker. You
can say anything you want to say here, but I'm telling you, some people still believe Sû is doing the best, has done the best, and this is the best any lawyer can offer in criminal aspect of Mohbad. Therefore, every other thing that you say here will not go anywhere. That is the fact of that matter. Sorry, but that is the reality of the answer I want to tell you. Thank you. General Vengeance, I want to ship this in. Madam Comfy, I don't know if you still have Maxwell's speech. If you have it, please, I don't know if you have time to play that in full. General Vengeance, Maxwell is not coming to... first of all, Shitu can have padlock, chain, and down justice for Mohbad or whatever. Mr. Maxwell is not coming to take the position of Shitu. Let Shitu be there. I need us to listen very careful to Maxwell's speech. Maxwell is coming to make the government institutions, to make even Shitu himself. Why is it cold? Why is the case cold? What is going on? We need to know what is going on. It's too quiet. So whatever key or chain that he has chained down this case, he's going to unlock it. He's going to unlock it. Because the world needs to hear this. The world needs to hear this. How can a case like this go cold? Never, it will not go cold. So let him sit there with the key and the chain. So that's why I said, Madam Comfy, please have time, play that again and listen to Maxwell. Okay? Let me ask you a question, Smart Leo. Yeah. Okay. There's a company. You want to apply there for the position of a manager. And in this company, there's still a manager there that has not been sacked. What is applying for that position? You are not getting me. You are not getting me. It's like you don't want to accept the reality of this case. No, I understand the reality of this thing. The reality is what I'm just telling you. I know. I understand it. I understand you 100%. But let me tell you. So if they change it down, so we, the public, should just sit down. Matlio, you are getting it wrong. Please, don't ascribe a value that is beyond your real value to yourself as a public. In this case of Mohbad. No, what I'm saying is... Let me is... tell you the truth. Matlio, please, let me tell you. You seem you don't get it now. No matter how public you are, I've given you a solution. All the radical lawyers that you have mentioned or you all intend to employ can act as a third party, just like the way you are acting, and let them approach this case. But if you want to come from Baba's angle, no, nobody's coming for Baba. You see, that's why I say you, Mr. General Vengeance, you are not getting this. Who is coming through Baba's angle? Then go on and start it. I'm here to talk to the public. What we need to do for the rats in the hole to run out. Mr. Smart. You are getting me. Anybody can go ahead. It's simple now. Aja, let me quickly say this. Smart Leo is going by those people that will be saying that we can do it, we can employ a lawyer, we can go ahead without Baba Mohbad attesting to it. We can do it without Baba Mohbad. That is not going by that. No, you shouldn't go by that. It should not be possible. You are not getting this. Oh my God. Okay. Oh. Jesus. Look, I'm begging you. You see, the public, let me tell you this, Matthew. The public are aware that we need a lawyer. Okay, if you bring Maxwell, okay, people are supporting Maxwell. Let Maxwell start. What else do you need from the public, Matthew? Now, you don't want
to go through Baba Mohbad. Let's leave Baba Mohbad out of it. What else do you actually need from the public now? For Maxwell and other radical lawyers to start? What do you need from us? Okay. First of all, what I'm here is for us to first of all understand why I want this case to be loud. We know that. All of us understand. No, we don't, because every day we are distracted. And we are not. Criminal cases, we are distracted. We are distracted. We are not. I'm telling you. Okay, let me tell you this. I want us to come together and pool. That's why I say that even though if it's $50 each of us, because Maxwell need to do international conference. Maxwell need to do a lot. Why don't we, the public, join this so that we can make this louder, so that even the Sanshitu will not sleep? Do you understand? The government will not sleep. They can't sleep. So now. Smart you. Yeah. Yeah, sorry, let me just quickly. Good afternoon, Benjamin. Good afternoon, everybody. Let me just quickly say this. When there was a time that you came to Aduke's platform that you are talking about this Maxwell issue. There is this particular question that I ask you, and I think that same question is what Vengeance is asking you now. Let me tell you something. A real radical lawyer, as an activist lawyer, you don't need anybody's consent before you put your mouth out in a case that is a public case like Mohbad's case. Mohbad's case is global case. It's a public case. If you are really interested in that case, you don't need anybody's permission, because the last time I checked, when you go back to the history of Gadi Bola Ige, there are some cases then in Nigeria that they don't even, once that case is out, some of the cases that they will just read it on the public, on the newspaper, they will show interest I understand. Don't bother yourself. I know where you are. Hold on. Maxwell. Can I just tell you why? I'm coming. Ajia, please. Ajia, I got you. Okay, I got you. Please, what I want us to do is very, very simple. What I want us to do is, let's look at ourselves as we, the public. What can we do to help? Maxwell cannot do it alone. Exactly. This is exactly what I asked you. I asked you that question. I think Mommy G Babe 2 was there. I said to you that, okay, you guys are clamoring for Maxwell. What exactly did you want people from Baba's side to do to support you? If you need donation, I keep on repeating myself here. I will say to you, I keep on repeating myself here. I say it. And yes, understand. Max Leo, listen something. Let me listen something. When it comes to public thing, and I believe at this point, a lot of us have learned their lesson concerning this issue. Nobody wants to shoulder anything concerning contribution or donation on this Mohbad case when it comes to public. I know Mommy Coffee will not want to say that, okay, the public, I give you 100% assurance, go and contribute to Maxwell. And if eventually Maxwell did not do anything, how do you want that to say? How do you want that to back it up? Let's face our reality. It means Maxwell, let's face our reality. Some of the public do not believe in Maxwell. Some people believe in Maxwell. If you are looking for soliciting for financial assistance to move ahead with this Maxwell thing, say it that we need people to support Maxwell. People that want to support will support. Maybe when Maxwell have continued doing what she's doing and people can see with evidence, that will be able to convince them to contribute. But for anything, I've spoken before. You are just coming in. I've told you this Maxwell cannot do it. We need to contribute.
no matter how little it is, for this guy to do work. Then you understand? You said it. We don't need to dwell on it. We don't need to dwell on before, it. So when you are still asking the question. Let anybody that wants to contribute, let them contribute. Okay, let it be. It's okay. It's okay. We don't need to talk too much about this. It's okay. It's okay. There's no need to drag this and talk about it. God bless you, Gladiator Gewadi. God bless you. And Gladiator Smartly too, God bless you. Let me tell you, we understand what we are saying. We know what we are saying. We know what we are saying. Do you get it? We know what we are saying in this case of Maswe or no Maswe. And the same thing goes to other radical lawyers you are bringing now or you want to bring in future. People have been drained financially. People have been abused psychologically. People have been tired out emotionally. Some people are in debt because of justice for Mohbad. Lórí ọ̀rọ̀ ẹ̀dáwó. That is it. So if Maxwell and other radical lawyers are coming now, people want to see their work before they will believe. Let me tell you, they used to say, seeing is believing. That narrative is no longer, that narrative is the one working now. It is when they see their handiwork that they will start believing them. Nobody is ready to sell anybody to anybody again. You don't get it. The only part that they can take, where people can innately and automatically jump behind them, it is through the Emperor Joseph Aloba. But since he said they don't really need, they want to act like a third party, you need to tell them to go on and do it. If they can source for fund from anywhere, they can source for fund. Let them do it. If people that believe in them can mobilize them, let them be mobilized. We really need to see their work before people will believe them. Nobody is ready to sell anybody to anybody. I'm telling you, people have their eyes open now. A lot of money has gone down the drain in J4M. So it is not about Maxwell. It has gone beyond that. It has gone beyond that. The radical lawyers that the critical thinkers brought, they brought them with so much hope, but they were set aside. Since that time, every third-party lawyer does not hold any value like the way they had before. But for now, these radical lawyers, they can go and start their work. Let them start their work. The people that believe in them, we support them. That's it. We can't do more than that. We are very sorry, but we cannot do more than that. Hello. There are some people that believe so much in Yomi. They are still funding Yomi up till now. Some people that believe so much in Maxwell, they can continue funding Maxwell. God bless you, Agewade. So let them go and get it done from that way. That's it. We can't coerce anybody to donation. Vengeance. Don't use the word coerce, because I'm not come here to coerce anybody. It's all about choice. You understand? I've spoken. We will watch and see. It's I just came to speak to people that I feel will think about this case. I'm not happy that the criminal aspect of this case is cold. I'm not happy about it. So it's our choice. You understand? Life, it is what it is. You understand? It's always, I know the past has happened. If I'm to drop my $50 today, I don't think they have to take a pinch from me. I will reserve my comments, and we will watch and see. There's no need to push so hard about this. There's no need. It just, life, it is what it is. But I will say this, no matter how slow it is, Mohbad will get justice one day. I always think that it's just that the bad people are very smart. The bad people in this case, there are too many bad people in this case, and they have been able to work on people. They have been able to confuse people. They have been able to mess up this case. They have been able to be bad, and they continue to be bad. The way we are seeing this case, and we are seeing it the way it's going down,
and we are seeing that we are losing our country to tout. It is what it is. I'll keep on speaking, but it's so sad. It's so sad. When people try, I don't know when good things try coming around, people will come with excuses and some referring to some past things, and they allow things to just go down the drain. Smart Leo, may I say something, please? I'm so sad. I'm so sad. It's okay. Smart Leo. It's okay. I think in essence, my understanding to everything right now is from whoever, if they are able to present, like I said, this to Baba Mohbad, and he says, fine, I accept, go ahead, whether with Sû3D, like you said, I understand the point where you're coming. He's not taking Sû3D's position. He have other mission or how to trigger or ginger this case up. If they're able to present this to Baba Mohbad and he said, okay, I'm fine, go ahead, whether with Sû3D or without Sû3D in it, trust me, that will motivate or encourage some people that might not be believing in what's his name, Maxwell, or motivate them to support that cause. I don't know if you get me a bit. I mean, sometimes there are some things we need to play out of. I got you clearly. And if Ajay, excuse me, please, Madam, I got you clearly. We've had story of when people want something so hard, they go for it. You understand? Yeah. Baba Mohbad we are just here to help and support as public. Baba Mohbad knows what he wants. If Baba Mohbad wants maybe Max or whoever, he can through his whoever. Would you mind coming, please? Through whoever, he can actually approach whoever he wants to approach. Now you are speaking. Let's leave it the way it is. Keep on following the case. And I have a question for Haji Aiwa. See how it goes, okay? No, yeah. Thank you so much, Jared. And Haji Aiwa, what do you think? I have a question for you, ma. What do you think about Sorry, this? Let me just Mama Tipash, just 1 second. I want to say something to Smart Lou. I'm signing this Maxwell thing. I think my own suggestion is, I remember that time that you said, I think Maxwell wants, like, he requested for like 3 million or something. And there are some people that are like, they are like the face. Maybe you, some other people, like you are the one saying it that we want, okay, the people should contribute. I believe, like my own suggestion, I don't know about another person, concerning this conference thing, if whatever amount that you have can still push this course for Maxwell to do local conference, like maybe from one TV station to the other for now, all these things, when people continue saying him, talking about justice for Mohbad, all these things will motivate people and convince people to what to do. Let me tell you something. When it comes to Mohbad case, we as a citizen can have our own lawyer. We can have a lawyer representing the citizen when it comes to this case. Because Mohbad case is not only for the Aloba alone. Wherever we need Baba, that we want Baba to come for to join Maxwell for the interview rounds or maybe conference, you can invite Baba to come and join. You understand? Instead of going to the rounds of we waiting for Baba, or maybe you want Baba to say, okay, I want Maxwell to come and take in or something. If truly all this activist thing, when Showore wants to go for B-Lord,
Billard did not contact that Showore. Showore decided to make it public that I want to represent Billard. And he took it off from there with his lawyer. So I believe Maxwell can as well do this. And it will encourage the public to want to support him. Don't let us continue to be dwelling on all these things. And one thing about Nigeria, let me tell you, it doesn't work that way. It doesn't. For some people, it works for some lawyers. And we don't speak. Maxwell is not the only radical lawyer in Nigeria now. Let's just forget about Maxwell is not only the radical lawyer in Nigeria. We see a lot of radical lawyers that pick up cases. So why is Mohbad's own exception different? Let's wait for those ones that we have. It's okay. Yeah, it's okay. There's no need to flog this. There's no need to flog this too much. Okay. It's okay. Okay, thank you so much, everybody. Yeah. My question is concerning the criminal case. As at now, what do you think about it? What do you think is or will be the way forward? And what you think about Sanshitu in the case? Do you think it's just on hold, or there is a reason for it, or there's a plan for another lawyer to take over the cause? Thank you. Just your opinion. Yeah. Mama, let me say this and let me say it clear. I've been saying this and I'll continue to be saying it. I'm not part of the inner caucus of Baba. I'm not part of the people that is doing anything. Whatever I'm saying on justice for Mohbad, whatever I'm doing on justice for Mohbad, I'm doing it as me. I'm rendering my voice as a citizen of Nigeria. I'm doing it as humanity. On the case of criminal aspect of it, everybody knows that the Sanshitu, what he has done in the case, did not do any justification to it. We've all said it. But let me say this. As it is now, they made us to understand that it is the DPP that is the criminal aspect of justice for Mohbad. That was the reason why they put down the coroner inquest, right? They want to do the facts and findings of what happened to that boy. But as it is now, they're telling us that they want to prosecute just Pending and the nurse. And even if anybody wants to do anything for now, it is the DPP that will prosecute them. Because the case is now the states against the Pending and the nurse. Sanshitu doesn't, I don't think Sanshitu even have anything to do with it anymore. As it is now. The only way Sanshitu can come into this what's it called fully, it is when all the requests that Baba asked through his lawyer, with maybe Sanshitu, that maybe the government give him for it, the full forensic, another investigation, all these things, and the public continue to say it, that it is not Pending and nurse that buy Mohbad. I think that is where another lawyer needs to come in and come and fight this case. Because the government has, the DPP has already made up their mind that they want to prosecute Pending and the nurse. And for them to prosecute Pending and the nurse, that is the one they are telling you that automatically the criminal aspect of it is gone. And we all know. This is where the problem is. This is what we are against. That is why we are saying. That is what I'm saying, that we need them, let me tell you something. Yeah. Even if Sanshitu requested for the full forensic to be done, Sanshitu cannot do the full forensic. It is still the government, it is not the Nigerian police and the rest of them that is going to do it. He can only write to them. Even if Baba gets another lawyer today, they can only request for it. It is the authority that will do it. And for the further investigation, according to the coroner inquest, that they are telling them to go and do further investigation, it is not even the lawyer that will do it. It is the right of the authority to do. Ajewadi, thank you so much for enlightening us. God bless you. The cry is loud because we are not going to wait for the DPP to prosecute the nurse and Pending
before action should be taken. Because we know everything they have concluded is a lie. So we're saying it's on the government, meaning we are putting or leaving everything in their hands. Thank you. Reasons why we are not waiting and people are angry, why lawyers has to come up now to stand against that. Even if it's the government that will eventually do the phone forensic and the whatever, they should come up with it now. Yes, ma'am. I understand. Yeah, thank you very much. Yeah, thank you. Thank you, Gladiator Jewadi. Thank you, General Martin Potts. I think the message you have passed is clear, especially when Jewadi wanted to start a submission. He said he also believed that Sû did not do all what he was supposed to do for the criminal aspect of Mohbad. And you, General Martin Potts, you also hammered on the need for a new set of troublesome lawyers to take over the case. Both of you are right, to be sincere. Both of you are totally right. Yes, we can't leave the case with the government, and we are not also satisfied with what is going on with the criminal aspect of Mohbad case. You are all right. In fact, when Ajawale said, whatever Baba wants, we support. And that is what I've been saying. That Baba is the one that knows where the shoes ought. And we might say everything from the beginning to the end here. If Baba does not see it from that angle, we can only talk. When it comes to the decision making of J4M, everything stops on Baba's table. We are all not happy with the state of criminal aspect of Mohbad case. And we cannot exonerate the complicit nature of Sû. Neither are we now going to stand aloof and agree with the government stand with the J4M criminal aspect case. We all know the game. So there is need for new lawyers to come in, but new lawyers will not come in until Baba himself admits that they should come in. That is the fact that everybody must understand, so that we can all rest with that conclusion. Things are not going the way it's supposed to go. Everything is going down. We understand that. But it is the head that will take a final decision. The warlord himself will be the one to decide. And if he doesn't see it the way we are seeing it, we cannot do anything. Let us get that one. Maswell, Barrister, Tinika, whosoever that wants to come in, if the warlord is not saying it that there is need for somebody to come in, it's not going to be a what? Exercise in futility. We have all registered our displeasure. Sû is a failure. We need new people, but Baba must see it that way. He must take action in that level. Maybe he's taking the action on the ground, I wouldn't know. Maybe he wants to take it over ground at the right time, I wouldn't know. But as it is, the criminal aspect of Mohbad case is almost dead, and he needs help from heaven and from heart. That is the bone of contention. It is the baseline of this discussion. Any other contrary opinion, I don't think that opinion is ready to help justice for Mohbad. So there's nothing like convincing Baba or no convincing Baba. It is so clear now. If any lawyer wants to help Baba, you can reach out to him and let him reason with you. Simple as ABC. But if you don't do it and you expect Baba to come out and say, I need it, you need to really wait for the time, because the time is not now. And Baba is not coming out now. Until he comes out, then the other opinions might not stand in for him. That is the bottom line. That is the case close of this discussion. Sû has done nothing. Sû of 40 years experience.
He knows how to take things from government, even when it seems that they are holding it tightly. He knows all the technique. Sanshitu is not using all those techniques. That's the bottom line. Nothing justifies actions of Sanshitu. Nothing whatsoever justify it. But if the emperor says he's okay with it, then who are we to now say it cannot be okay? He does things the way he likes it. He's the father of the bereaved, and he has the final say. So please, we can only say, we can only advise. You cannot force him to do anything. So let him make a decision according to his best interest. So if he says Sanshitu is okay, then so be it. No wala. Everybody will be okay at last. Thank you and God bless you all. Thank you so much, everybody. Mo ń gbádùn kí ló ń ṣẹlẹ̀ yìí. Mo ń gbádùn bó ṣe ń fáwọn kan jẹ́ ń bì báyìí. So thank you so much, everybody. Oh, thank you. Mo ń gbádùn bó ṣe ń fún àwọn kan. Ṣé mo mi Ẹwàdé ti sọ̀rọ̀? Àjíà àwọn fẹ́ràn ti sọ̀rọ̀. Mo ń gbádùn wọ́n bá mi fáwọn. Okay. Ẹjọ́ mo fẹ́ tún ní sí ibi tó ti ń fi lòdàrí ẹjọ́ ìtì pọ̀ dùgbà we are still going back and forth. Ká fún brain wa. God will take control. God is on top of things. No matter how we do, the reason we do, God is in control. We can't just for the back. Kí ló dé? Òyìnbó ti pọ̀ jù. Wọ́n ti sọ jẹ́ pé ìwọ tó ń jẹ́ fẹ́ ìgọ̀gọ̀gọ̀gọ̀ ló sọ pé kó má jẹ́ kó fọ́ pílẹ̀ pẹ̀lú ẹ̀ nítorí pé ọmọ yẹn ò tí ì máa rí kò bímọ rí. Ìwọ ló ti bímọ. Òun ló ṣe bèrè lọ́wọ́ ìpèsè àwọn fámìlì ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ fi lọ màmá ẹ̀ o. Kọ́ máa sọ pé ọ̀dọ̀ pílátọ́ọ̀mù ìyá kan ibẹ̀ ni òun ló ń ṣe ìyá fún ibẹ̀ náà ti fún lọ́kọ̀ kọ́s báyẹn ṣe ń rojọ́ ìdílé rẹ lọ. Wọ́n ní mọ̀ pé mi ò mọ̀ nípa ìkẹ́kẹ́ mi jókòó tẹ́wá kó bá mi. Mo lè gbàdúrà fún yín, mo bá yín sọ̀rọ̀ ọmọlúwàbí tí mo lè bá yín sọ, mo lè jẹ́ kó understand pé nǹkan tó bá mọ́ dà mo ṣe tó ti lè sọ pé kinní ó ní trust náà nìyẹn Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín. Mo lè bá tèmi lọ. Wọ́n ṣàdóra wọn ni. Ṣé ní gbogbo wọn tó ń kóra wọn kiri yẹn? Wọ́n ń dóra wọn ni. Látẹ̀kọ́ ni mo ti. Mo sa ọ̀gá mi ni mo wá west pẹ̀lú yín. Kí ló dé náà? Kí ló dé? Wọ́n ń cross talk kiri ni. Ẹni wọ́n máa gbẹ kú ni kọ́ńfì. Anybody má sọ fídíò ká èèyàn kankan justice ló fẹ́ bọ̀ jìde bíbá. Wọ́n máa ń rojú olórí burúkú kiri lẹ́yìn ojókòó lọ bá wọn gbára olùbá jókòó yẹn mòrón nìyẹn àtẹlẹ́kẹ̀ tó lóun lè mòrón ó máa lọ. Wọ́n ní ìgbà kẹ́kọ̀ọ́ bọ̀ lọ́wọ́ yẹn gbé rìsíìtì yẹn síta ṣé yẹ yín. Torí ìrègùn la ṣe ń ṣoore torí tẹ bá kí owó bọ̀ mí lẹ́nu máa sọ̀rọ̀. Ìyá èèyàn kan ni mí àwọn ọmọ mi ò dàmíláàmú nílé mi. Kọ́mọ kan tó wá sọ wípé òun léèyàn kan tó ń fi ṣèyá kó máa dàmíláàmú ká sọ wípé kì í dá. Àwọn ọmọ òṣì nìyẹn. Gbogbo nǹkan tó ní kálukú bá ti ń ṣe kó máa rò ó dáadáa kó tó ní gbogbo síta tó ń ṣe. Ó gbé ìyàwó sínú ilé. Ẹni tó fẹ́ lọ bá òun mọ́. Ayé yín polúkú mu ṣú. Làkàtà bẹ́ẹ̀ sọ̀rọ̀ ó gbà. December wá báyìí ó tún dé tí ẹjọ́ jáde ó gbàgbé nínú sákù the same place wọ́n tún gbé otu ọlá glory náà tún yọjú sí ẹ kò ló jẹ́ òde ṣọ́nà fún ẹ wípé this is the same sákù. Ìsọ̀nà àwọn this is the same sákù ṣé o lè rìn síbòmí ni even ìbàdàn tó bá fẹ́ dààmú ṣe fine onírẹ́ẹ̀tì sí nǹkan tó nífẹ̀ẹ́ sí èmi kọ́ mo hùkù yín mọ́ra yín ṣé o tó bá dẹ̀ ti sọ pé ò ṣe mọ́ orí bẹ́ẹ̀ náà nìyẹn mo ní you know what just be careful that's all I can tell you cause nǹkan tí mi ò ní ṣe sọ́mọ mi ò ní fẹ́ ṣe sọ́mọ lọ́mọ kò sẹ̀dá ẹ̀ olẹ́lẹ́dàá tó máa béèrè lọ́wọ́ mi lájú ẹ̀ náà obìnrin ni ẹ́ má jẹ́ kókùnrin fi ẹ́ má jọ fi ẹ́ ta lúdò it's still the same circle nǹkan tí mo sọ fún ẹ nìyẹn those people tó ń tẹ̀lé yẹn circle kan ni wọ́n rìsíbò mi náà kásì nǹkan tí mo sọ fún ẹ. Mr. Easy ẹ ṣé o because òyìn ará London ọ̀rọ̀ yín yà mí lẹ́nu o
London ibẹ̀ làṣàkẹ́ wà náà they are more than 5 ẹ̀yin ṣẹ́ṣẹ́ kìíní mo ti lẹ́ni tó ti pè mí láti bẹ̀ tó bá wà lábẹ́ bí kò máa gbọ́rọ̀ mi tó sọ fún mi pé ta ni mo fẹ́ kọ́ bá mi nà lẹ́gbàá nínú gbogbo wọn yẹn èmi ni mi ò ṣe é kẹgbọ́ mo burú tó yẹn mo gbó láìkì kí n pàdé ẹ kájọ ṣe wèrè fúnra mo máa ń sọ dáadáa ń bìbà ó dára mi lójú ni mo gallant máa ń nà jálàjà anybody you be so shocked ṣóyé mo láìkì ìdájọ́ ọwọ́ káwá gbàbẹ̀ dé kóòtù kọ́lọ̀ ń pa àti yín jẹ́ gbogbo ẹ máa ṣe rádaràdà ibi tá a ti wá ṣe bó ṣe kọ́ wa nìyẹn tó máa gbọ́ àwọn máa sọ blasphemy ọkọ̀ ìdó dáadáa bẹ́ẹ̀ ọkọ̀ ìdó dáadáa ṣọ́rọ̀ nìyẹn lẹ́nu àwọn èèyàn kí ni yẹn irritate mi tọ́pọ̀ ẹ̀ ò bá dúró dáadáa òun ló ti fẹ́ níbẹ̀rẹ̀ ó mọ kó tó fẹ́ ní kọ́ọ̀tì náà ṣé kọ́ọ̀tì ni ẹjọ́ wà kó tó fẹ́ sílé kó tó accept kó fẹ́ what are the criteria story tó jẹ́ kó decide pé this is the right person for you ìbẹ̀rẹ̀ yẹn nìyẹn wá tí mo bí ó lè gbé dédé àbí ó lè gbé dédé bí àkókò tó fẹ́ àbí kò tó fẹ́ bí orí material things wá orí bọ ọkùnrin yẹn o ṣe wá sọ pé kò dé dáadáa yé yín ló mọ bàjẹ́ ìwé obìnrin òjì tẹ̀ kí nǹkan tí mo fi láìkì ìyá Ẹsábọ̀dù níbẹ̀rẹ̀ tí mo kọ́ ọmọ Ẹsábọ̀dù ìyàwó ilé alágbèrè ló ń treat tí mo fi join ẹ̀ olùmùsọ̀wọ́ àyè because kíní yẹn wọ́n fi rẹ́ gbogbo obìnrin lára táwọn ọkùnrin bá máa sọ̀rọ̀ ń sìn wà máa gbọ́ àwọn obìnrin yẹn wọ́n ṣe wà yẹn nǹkan ní gbogbo wọ́n máa ṣe women supporting women gbogbo nídìí wọn bá wà ló gbùrò ni ó máa ń irritate mi ó máa ń sọ lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n mi ìgbà tó dé stage kan mi ò mọ̀ tó bá ti gbókò tó ti mú bí àwọn tó ń jẹ̀wọ̀ ẹ máa wọ́n ọkùnrin má ṣe máa ṣe já mo ní àwọn ọkùnrin tó pọ̀ bẹ́ẹ̀ láyìíká mi tó jẹ́gbọ́n mi tó máa ti ń kọ̀rọ̀ jẹ̀wọ̀ obìnrin àwọn tí obìnrin ti hot nínú wọn náà máa sọ oríṣiríṣi ìgbà tó wáyá torí mo máa jàjàjà ìgbà tó wáyá máa rọra lọ jókòó síbi tó jìn ó dé stage kan mi lọ́jọ́ ọ̀pọ̀ ẹ̀gbọ́n mi wọn mo ní ẹjọ́ kó mi sílé kí ó tó bá ti dọwọ́ rọ̀lẹ́ tán ti parí iṣẹ́ tán bẹ̀rẹ̀ sí jí táwọn ọ̀rẹ́ wọn darí iṣẹ́ bọ̀ tán darí sílẹ̀ tẹ́bọ̀dì páàkì lẹ́rí wọn tó máa jókòó wọn àti àìsí díríǹkì wọn máa bẹ̀rẹ̀ sí ní gist wọn máa bẹ̀rẹ̀ sí oríṣiríṣi ó máa ń bí mi nínú òun mo fi join ìyá yẹn níbẹ̀rẹ̀ tí mo fi mọ̀ ìyá yẹn kí ló ṣẹlẹ̀ gangan kí ló dé ó ga o kí ló dé I saw one comment yesterday that someone was saying I know her from Ife Alarede kinikan she's always kinikan mi ò tẹ́ kí n máa sọ̀rọ̀ mbẹ́ tó bá rántí they always call me pé commissioner for understand tó bá rántí ìwọ tó mọ̀ mí débẹ̀ yẹn wà á rántí pé commissioner for understand wọ́n máa ń pè mí bẹ̀ tó bá rántí so mi ò pé ní àtẹ̀yìn kan ágì bẹ̀ bí mo rí kọ́mẹ̀ntì yẹn somewhere so mo mọ̀ kó o mọ̀ mí dáadáa kó o lọ pé Ife Alarede yẹn kó o lọ bèrè mi dáadáa lọ́wọ́ Tọ́pẹ́ ó mọ̀ mí dáadáa ṣó ti yé ẹ ayé yín máa bàjẹ́ ni tí yín ó máa pòlú lọ nínú ayé ẹ̀yin olóbò ìyá ẹ̀yin olóbò bú mo ti sọ bí rí ọkọ mi ń gbà mí tó ti bẹ̀rẹ̀ bá bá mi kàn mo máa táàjì ẹ̀yìn mo ti sọ bí rí tàbí ń jẹ yẹ̀yẹ́ mo máa táàjì ẹ̀yìn mo kúndùn okó tó yẹn ayé yín bàjẹ́ tó jẹ́ pé okó bá mi sọ okó bá mi jóun lẹ́wọ́ bá yá bá wáyé tẹ́ bí mo ń bẹ̀ tẹ́ pàpà sí ìní sinmi tẹ́ wá wà nílé ọkọ tẹ́ wá sọ wípé kòdó dáadáa torí pé kò gbé débẹ̀ torí pé kò ṣe onídẹ́ kó máa ṣàbùrù ìgbà tó wọ́n gbogbo débẹ̀ kò ṣe at the end of the day tó dẹ̀ ti nǹkan tó jù ẹ̀ ń wá tó ti tó ọ̀ṣọ́ ojú ẹ̀ bí ọ̀rọ̀ gíga mọ́ mi ọ̀ṣọ́ ojú ẹ̀ tó ti yọ kúrò nínú ayé òkun yẹn tó ti korí bọ̀ nínú ayé tó dẹ̀ ti wá rí pé kò dún mọ́ dáadáa yẹn lè kẹ́lu ẹ̀kọ́ jáde ń bẹ̀ so that wà ní freedom láti ṣe nǹkan tó fẹ́ ṣe dáadáa níta ẹ̀yú tún ìfẹ́ and that's what you're doing. Ṣóyè ẹ o fẹ́ trend ni. Come here. Mo fún ẹ ní space ẹ gan rẹpẹtẹ. Gbogbo ewu tó fún mi pẹ́ká ni mo gbọ́. That is still possible. Kí n play ẹ lọ́jọ́ kan. Tí gbogbo èèyàn máa gbọ́ voice ẹ̀. Pẹ̀lú gbogbo nǹkan tó sọ, bó ṣe sọ̀rọ̀ sí mi. Gbogbo ẹ̀ ni mo gbọ́. Ọmọ rẹ̀ dákẹ́. Mi ò ṣe bí pé mo mọ anything. Torí tó bá jẹ́rú yín, tálákà yín wéré. Tẹ̀sán sábà síta, táyà ṣe wéré. Tó bá jẹ́rú yín ni ẹ̀ ti máa play ẹ̀ fún gbogbo ayé pé kọ́ńgò ìyá yìí. Ìyá àgbàyà yẹn ìyá ìjàlájà kú yín ìpọ̀nrín yín bí ìpọ̀nrín korodó òun òun ìyá àgbàyà tí ó ti yé yín. àwọn ìran yín gbogbo tó ti lọ kọ́ àánú kòtò àwọn ọ̀lẹ̀ ń bá wí kò ní yẹ yín.
ṣe rí màá bó máa ṣe jẹ́ màmí yẹn o. Mọ́mí, ẹ ṣe ẹ̀kọ́ àtótónu, ṣẹ́rí ṣó yìí, ó máa change sí because Lagata ọmọ òfò yóò sọ nǹkan sí. Ó ní ẹ fún Àgbékẹ́ àti Àgbékẹ́ lówó, wípé ẹ̀rọ lọlé babaláwo, kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí. Gbogbo ẹ̀ máa fọ́pọ̀, ó máa dáwọ́, máa bàjẹ́, ó máa bíta, ó máa fọ́pọ̀ láàárọ̀ yìí. Ẹ tàn mọ́lẹ̀ sí. Títí kò ṣe ń bọ́ ló lọ gan. Tọ́lọ́ ló yẹ kó bá wa play ibi tó ti ń sọ òṣì yẹn kàfé ti gbọ́. Ó dẹ́ẹ̀dì. Kẹ́kẹ́ ní ọlọ́run tó rọ̀ wá. Ẹ jẹ́ kí lọ wá wá. Dọ́kà ti mọ́ra ẹgbẹ́ ọmọ rán ẹbí. Ó ní àwọn mẹ́ta ló máa ń bò sọ̀rọ̀. Ó ní Kádíjà Àdàmọ́ṣe àtàgbékẹ́. Ó ní wọ́n máa ń bò sọ̀rọ̀. Ó láwọn ló ń dìyìn lọ́wọ́ mú. Ó ní táwọn pẹ́tẹ́ bá ṣe WhatsApp group. Ó láwọn ló tún máa wá bò lẹ́yìn pé àmọ́ màdáyà yẹn lóhun ọlọ́rùkọ Jésù nǹkan kò ní ṣe é. Àwọn òun sọ pé kìnnìkan ẹ tún tọ̀ mọ̀ mí. Ó lọ Lagata ló sọ o. Ó láwọn yẹn ló dùn lọ́wọ́ mọ́ lówó bá ti ṣe báàdì fún yín gan. Ẹ tàn mọ́lẹ̀ sí. Ẹ jẹ́ bọ́ọ̀lù ẹ̀jẹ̀ lọ́wọ́ kó tí kò ṣe wá. Ẹ lọ wá títí wọn. Ẹ bá mi wá wá. Tọ́lọ́ ló yẹ kó bá wa play fóònù mi tí mo máa ń láì kìkì ṣiṣẹ́ ara mi. Mo máa wọṣọ mi ń sè bá ṣe wà lórí láti rí máa délé àwọn onífóònù bẹ́ẹ̀. Wọ́n ní ẹ̀kọ́ ló wà ráǹdì nínú ìbá fíìmù fún mi. Kò sí wàhálà. Ó máa ti bẹ́ẹ̀ má wọ̀rí. Ọlọ́run TikTok kọ́ńfì. Àwọn bá dé àlà. Ara ti fún mi sí everything. Kọ̀sùn mo ti rí àwọn kankan lójú oorun fúnra mi. Òun ra sún sẹ́yìn, mo ṣáà wọ everybody. Ó ní ìwọ Àdàmọ́ṣe yẹn jẹ́ àti fẹ́ jẹ́ bọ́ta. Ó lọ wà pé gbogbo ṣiṣẹ́ náà bọ́ta Àdàmọ́ṣe kò sọ̀rọ̀ síta. Kó yé ṣe bí ìdìdìrìn. Ṣé ẹ rí i? Mọ́mí ọ̀rẹ́ mi bí ìkọ̀kọ̀ ṣiṣẹ́. Rí. Èmi bá mọ́mí sọ̀rọ̀ pásánà tèmi ní ọ̀rọ̀ ara mi. Ọ̀rọ̀ ara mi náà ni mo dẹ̀ wá lọ. Kò ń ṣe báwọn náà rán mi lọ bí kankan. Lagata ẹ̀ mo kọ́ lọ́rùn bẹ̀rù. Ṣé mo kó mo lọ fún ibẹ̀ má dàrúkọ mi? Kí Lagata wá ṣẹjọ́ tí mo rò fún mọ́mí? Ẹ̀fọ́ ni wọ́n sọ ọ́. Alàgàtà náà ó pa yé gbogbo wọn jẹ́ alàgàtà. Tí mo sọ fún àwọn Wọ́n bá wa wá fídíò, wọ́n bá wa wá fídíò. No, I commented. I said she should watch her platform. She should watch all those Babialas off her platform. Alàgàtà ó kúrò lọ́dọ̀ wa, ó dórí ọ̀dọ̀ Phoenix, ó bà gbogbo bẹ̀ jẹ́. Ọmọ àti ìbàṣẹ́ ẹ̀gbọ́n mi, ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ tọ́rọ̀ yẹn. À ń sọ gbà yóò dẹ̀ pẹ̀lú wa. Mi Lagata pé kán ṣáà má bínú. Because àwọn náà wá gbà mí, ọ́ mẹ́sẹ̀jì mi, ọ́ ní Àgbékẹ́. Ẹ̀gbọ́n mi wí àtìgbà. Bẹ́ẹ̀ ni mọ́mì àtìgbà yẹn náà ni. Ókè ìgbà tí mo wá lọ bọ́lá, àwọn náà wá sọ pé Àgbékẹ́ ṣe bó rí nǹkan tí mọ́mì ṣe. Mo dẹ̀ ní ẹ má bínú. Mo fọlọ́run bẹ̀ yẹn má bínú. And that is all. Ẹjọ́ ní Lagata wá gbé nǹkan mi. Àgbékẹ́ ṣe bó orí ṣò tí mọ́mì ṣe fóun. Mo dẹ̀ ní ẹ má bínú. Ó tún sẹ́ndì ṣò yẹn sí mi gan. Mo wá wo ṣò yẹn mo ní ó dẹ̀ ẹ má bínú mo fọlọ́run bẹ̀ yín. And that is all. Ó nìkan lẹ sọ fún. Báwo ló ṣe fi Atinúmọ̀ràn ló ṣe mọ ìkejì babaláwo? Ìyẹn náà ní kẹ́ ẹ wá bá mi béèrè lọ́wọ́ la because ìgbà tí Lagata gan sọ tí wọ́n sọ ó ṣọ́ọ̀kì mi pé báwo ni Lagata ṣe mọ̀. Because mi ò ti gbọ́ private ara mi fún Lagata. Mo ti gbọ́ náà mi ìsọ̀rọ̀ ara mi fún Lagata so ó ṣọ́ọ̀kì mi bọ́ ṣe mọ̀. Èmi gbọ́ ìgbà tí mo kọ́kọ́ gbọ́rọ̀ yẹn tí mo ní ìgbà tí mo kọ́kọ́ gbọ́rọ̀ yẹn lẹ́nu Lagata mo béèrè lọ́wọ́ mọ́mì mo ní mọ́mì Lagata sàn kan báyìí. Mọ́mí dẹ̀ sọ pé kò àwọn ò sọ fẹ́ anybody báwo mọ bí Lagata ṣe gbọ́ báwo ni Lagata ṣe gbọ́ mi I don't know. Because mi ò tó gba àgbẹ̀ Lagata. Wẹ́ẹ̀ mi ni Àgbékẹ́ má jẹ́ bẹ́ẹ̀ Jansen. Olóòpè mi ò bá mi sọ̀rọ̀ obìnrin lọ́wọ́ mi pé báwo ni Lagata ṣe gbọ́ kí ni. Ìjọba lèmi pẹ̀lú ẹ̀sọ́ yẹn. Kọ̀sọ́ òdi rántí nìkan kan pè mí bá mi béèrè. Àmọ́ mi ìgbà tí mo kọ́kọ́ gbọ́rọ̀ yẹn kò ń ṣèṣì ni mo ṣẹ̀ṣẹ̀ gbọ́rọ̀ yẹn. Níjọ́ tí mo kọ́kọ́ gbọ́rọ̀ yẹn mo béèrè mo ní mọ́mì. Mo gbọ́ ọ̀rọ̀ báyìí lẹ́nu Lagata. Má ṣe wọ́n má jẹ́ ká jà o. Kó farabalẹ̀ dáadáa. Olówó wá pè mí obìnrin pé báwo ni Lagata ṣe gbọ́ kí ni.
ṣé mi rán ẹ lọ lé babaláwo jọ dárúkọ lé babaláwo tí mo rán ẹ lọ dárúkọ ibẹ̀ tó lọ́wọ́ bèrè lọ́wọ́ mi. ṣé wàá jẹ́lé èmi gbọ́dọ̀ fún ẹ mi gan kò ń ṣe lé babaláwo ni mo lọ èmi ò mọ bí wọ́n ṣe gbọ́ olégun babaláwo dé èmi ò ń lọ lé babaláwo èmi ò tí ì lọ lé babaláwo rí láyé mi. ìyàbá ní sùúrù báwo ló ṣe wá di ọ̀rọ̀ wọn lọ lé babaláwo àjọ náà ìwọ ló ń bá sọ̀rọ̀ ara nǹkan tí òbí dákẹ́ èèyàn máa tọ́ fi sọ pé ajá ò kì í rorò ó ṣojú ilé méjì nìyẹn ó wọ́n ti sáà tó ti níbi tó ń kọ́ ilé àná náà wọ́n náà gbé sórí fóònù tó yẹ làkàtà gbé sórí fóònù ó ń pè dàmóṣe àná làṣírí yẹn tú ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ lánàá kò mọ ẹni tí ó kàn sọ tiẹ̀ ní pé làkàtà sọ pé tó yẹ pé nígbà tó ń ṣe iṣẹ́ àwọn kan báyìí ló sọ tó yẹ so náà ń sọ wá ló pè mí torí kò sí ní tó ti pè mí bá ń sọ orúkọ bẹ́ẹ̀ ó mọ jẹ́ ká ti sọ̀rọ̀ gbẹ̀yìn ó mọ̀ pé mo ní reason ni tí mo fi sí sẹ́yìn ìgbà mo ti fún ẹ ní owó ilé láàsì ni mo ti bá ẹ sọ̀rọ̀ gbẹ̀yìn. owó ilé owó ilé ó fi ilé méjì ó lè má bá mi ṣe ọkọ bàtà mi ṣe ọ̀tá mi ní ẹ nìyẹn ṣe o understand ọ̀tá mi ní ẹ nìyẹn ìṣọ̀fẹ́ kò understand. because first of all kúmọ̀ yìí ló fa problem sọ́run rẹ̀ ọlọ́run kò sí. kúmọ̀ yìí ló fa problem. òun ló kọ́ tán láìsí fún mi gbogbo yín lọ́wọ́ yẹn òun mo ṣe blame ẹ nígbà yẹn pé kí ló bá mi bẹ̀rẹ̀ fún. ẹ máa tẹ́ ẹ̀ bá máa gbé ọ̀rọ̀ ìfún alẹ́ ọkọ̀ kan kò ní í lónìí nígbà wo ni làgbàtà fi àgbékẹ́ àti dàmúṣe sórí fóònù kí ló fa kájọ fún àwọn sórí fóònù kí ló fa kí náà jẹ́. àná náà ni èmi náà bá miss call yẹn ni dáńgọ̀ pé mo pa kí ló jẹ fóònù mi kẹ. mo wá sí miss call yẹn. èmi wá lọ sílé babaláwo tó ń lọ́wọ́ lọ́tọ̀ ògùn. àdéhùn kò gbèsè èmi kò gbé èmi gan rí miss call ní bílẹ̀ mo tẹ̀sẹ̀ rí miss call èmi náà rí miss call wọn kò ṣètà lónìí nọ́mbà kejì. làgbàtà ní dàmúṣe tí wọ́n ń jáde lórí pé ṣé dàmúṣe náà ṣé dàmúṣe òkè kí òun ṣáwọn òkè sọ̀rọ̀ sọ́nà ní ìmọ̀ ìlànà. tí ó bá ní pàṣẹ kẹ́kọ̀ọ́ bájọba sọ̀rọ̀ lágàtọ̀ ní. a ti ń sọ̀rọ̀ bífọ̀ kíkí ní mọ́mì tó ń ṣẹlẹ̀ lẹ́yọ́ bẹ̀rẹ̀ ní tọ́ba ní nọ́mbà ní ṣẹ́yìn àti lágàtọ̀ sí máa tọ̀rọ̀ bífọ̀ kan tó máa jà ní. ọlọ́run kan máa ó máa fún wa láti ilẹ̀ ó máa ń gbòmọ́ lẹ́yìn mi. ìfi ayé wìtọ́ sọjẹ́ ti tèmi tí mo mọ̀ ike ní ìyá máa sọ ṣé àti máa sọ̀rọ̀ gbọ́dọ̀ di pé jà àwọn ń jà ní torí ẹ̀ ń sọ pé báwo ló ṣe nínú àti sọ̀rọ̀ kó tó di pé jà ṣẹ̀. ẹgbẹ́ wọn ti ṣe é tó sọ ní pé babaláwo báwo ló ṣe mọ̀ mí báwo ló ṣe mọ̀ tẹ́nì kò bá sọ fún àmọ́ bí òde ṣe mọ̀ òde ṣe nǹkan báyẹn irú lórí burúkú bá ń táwo jẹ ẹ tó sọ fún kó yá sọ tí ò bá sọ àdàbí máa mú gbogbo yín kọ̀ọ̀kan. ó ti ẹ̀wù ní kó bá mi play voice wọn tó lọ́wọ́ àwọn òun máa play voice gbogbo wọn láti gbogbo ilẹ̀. ẹgbẹ́ pọ́pá gbogbo ọ̀rọ̀ bá sọ pé ó máa play everything máa play gbogbo yín máa gbóhùn yín kọ̀ọ̀kan ẹni tó ń ṣe bí àwa mọ̀. bọ́sì àti ń sọ mo ti rí bẹ́ẹ̀ nísìnyí mo ti rí bẹ́ẹ̀. ẹ̀yin tẹ̀ ṣe kú ṣẹyẹ yẹ ẹ máa mọra yín. àti àbí tó bá ti gbogbo ẹgbẹ́ wa mi ti má ti ṣàkóso sí yín lẹ́yìn nìkan ló kù mo ṣe kà sẹ́nibọ́dì o gbogbo àtàwọn àmì mo rí àmì kan. ilé ta náà ní ẹni màmá yẹn bá ti sọ̀rọ̀ bí mi ni. ìtẹ́sí tí mo máa sọ pé mo máa sọ pé láwọn gbé bùkátà wà ó jẹ́ ilé òrò jẹ́ ilé tí wọ́n gbà fẹ́ máa ń níbi ní ẹni sẹ́gbẹ́ sí tó kọ́ ọ̀rọ̀ lẹ́ máa máa ń kiri bí bàbá mi ni tó yẹ yín ọkùnrin méjì bàbá mi làkọ́bí àwọn tó kù obìnrin tó yẹ yín àwọn kan ní nínú wọn àwọn kan wọn ò tó àwọn kan tó ní ẹgbẹ́ kan tí mo sọ àsọmọmọ and the first born Bademọsí family lóńdó tó ti yé èmi ni mo sọ fún wọn lórí fóònù mo ní bọ̀dá mi ìyẹn ń kù mí tó tẹ̀lé bàbá mi mo ní bọ̀dá mi ẹwọ́n ẹni tó bá ti nínú ti ń gbàfẹ́ ní tí ò ní ẹ jẹ́ ká ṣe báyìí àwọn bá mi sùnkún wọ́n ti sọ yí pé iye báyìí nìkan gbé sílẹ̀ ìbàbá yìí ẹ jẹ́ ká rántí pé ìyá bàbá mi nìkan ló fẹ́ kò fẹ́yàwó méjì láyé ẹ̀ ẹ jẹ́ ká rọ́nà ẹ̀ ẹ jẹ́ ká jẹ́ kó yẹ kí gbogbo wa ẹni tó bá ti ní kó gbowó ọwọ́ ẹ̀ sílẹ̀ ká fi gbogbo wa aláṣìírí bìlíìfù mi nìyẹn nínú ajé mi the same way tí mo ṣe ń ṣe pẹ̀lú àwọn family mi àbúrò mi máa ń wá bíbáyìí ọwọ́ ẹni tó bá ti ní láti máa ẹ jẹ́ ká fi àṣírí bora wa kó yẹ wa tí òdìbí ta ti lọ ṣòkun in fact ayé gbọ̀rún mọ̀ ni kí ló ṣẹlẹ̀ bìlíìfù mi nìyẹn òun mo ṣe ń ṣe bí mo ṣe ń ṣe yìí ọwọ́ ìyá mi mo lè ti ba náà mo lè bìlíìfù
nìyẹn. Maryland tí mo ti kúrò ọjọ́ gbogbo ní bí ọdún tó bá jáyé ìgbà tí mi ò lọ́ọ̀kì gbogbo fóònù mi tí mi ò lọ́ọ̀kì gbogbo píkṣọ̀ mi lórí Facebook ẹ̀ ń rí mo ò lè ṣe kí n má post. Ilé mi torí mo máa ń sọ fún ẹ jẹ́ ká make ara wa happy àwa lálẹ́ make ara wa happy ẹ jẹ́ àṣẹ dáadáa síra wa. Amẹ́ríkà dá ìsìn iná ṣẹ̀dá bí kò ṣe bẹ̀rẹ̀ sí ní níjọ ó ṣe bẹ̀rẹ̀ sí make sense before everywhere dá ní tó máa ṣe ọlídé báyìí máa sùn ní òun mo ṣe kọ́ ẹnu everybody jọ wípé ká máa fi ṣe kínní ká máa ṣe báyìí ká máa ṣe gbá ká máa ṣàwo ká make ara wa happy ká ṣe oúnjẹ ká ṣe a máa bá èèyàn níta tó ń rí bí everywhere ṣe kún tó. Wọ́n máa fẹ́ wá control crowd yẹn bí mo ṣe ṣe bọ́lọ̀ ṣe dá mi nìyẹn. Wáyé mo rántí pé Àṣàkẹ́ ó wà sáré mo rí tó wọlé sí ó ti bá mi wílé lórí rí tí mi ò tẹ̀ tó sí tọ́kì gbogbo kìíní ó ti bá mi wílé lórí náà. Nígbà gbogbo owó yẹn tẹ̀ máa sẹ́ǹtì sí ni àti mi tó máa fi ṣe yẹ̀yẹ́ ṣe understand. Wáyé a lè ṣe dáadáa síra wa. Ẹ káàsán máa o. Ẹ káàsán máa. Ṣé mo wọlé lánàá but bí n pé ó dà pé kò fẹ́ sáyè so mo ṣe drop. Ṣé rí gbogbo ọ̀rọ̀ yìí? Ṣé rí gbogbo ọ̀rọ̀ yìí? Ẹ̀yin mo máa blame. Ẹ̀yin ni mo máa blame. Ìdí ni wípé ṣé rí the last time tá à ń bá Làgàtà jà ń bíbà. Làgàtà mọ̀ Làgàtà. Ó yẹ kẹ́ find out kí ló dé táwọn people fi kó ẹnu ti Làgàtà ṣó ti yé yín ṣe rí nígbà tí ọ̀rọ̀ Làgàtà kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí social gbàtà bẹ̀rẹ̀ justice for Mohbad Làgàtà àjọ ń ṣe gbogbo ẹ̀ ní ṣe mọ̀ irú ògiri wa ní gbogbo akọ̀ṣà àbára wa níbí báyìí anybody tó mọ́ra wọn akọ̀ṣà ń pariwo anywhere tí kinní bá ti wà báyìí gbogbo olúkálukú ń rọ lọ síbẹ̀ so we don't know ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Làgàtà náà dẹ̀ jẹ́ nǹkan tẹ́ pé tó bá ń sọ̀rọ̀ báyìí bó ṣe ń sọ̀rọ̀ yẹn tàánú ẹ máa káàánú ẹ̀ ni. A máa sọ̀rọ̀ á ní a máa ṣe yín. Ẹ ti understand? So ṣe mo ó jẹ́ nǹkan tẹ́ pé mo kàn wò pé mo kàn mọ̀ pé bọ̀bọ̀ ìdẹ́ ìṣe kínní o mo láìkí bọ̀bọ̀ ìdíwé tó ṣe máa ṣe ń sọ̀rọ̀ yẹn kínní kan ó dẹ̀ máa káràmásìkí ẹ̀ ó máa káràmásìkí bíi pé bóyá ó ń ṣe nǹkan tẹ́ pé ó ń ṣe nǹkan tí ó ṣe kí pé ó ṣiṣẹ́. Ṣó ti ẹyin ní gbogbo ìgbà yẹn èmi dẹ̀rẹ̀ ìjọ oníjà ni máa ń gbé ìjà oníjà gbogbo ìjà tẹ́tí egun tó ń bú mi yìí ìjà oníjà ni mò ń gbé tó ń ṣe ní mò ń pé tó ń ṣe ń bú mi pé mi ò dága ò ìjọ oníjà ni. Làgàtà yìí níbi tí mo wò pé bọ̀bọ̀ yìí innocent ó yẹ má máa bú bọ̀bọ̀ ẹ̀ mọ́ kí ló ṣe fún yín kí ló tẹ̀ ṣẹlẹ̀ ṣó ti gbogbo gbà mí tí mọ̀ rárá bọ̀bọ̀ Papariano ló kọ́kọ́ drag ẹ̀ tó ní ó ti jó bàbá Mohbad o 10 million ó fẹ́ drag ẹ̀ fún bíi more than 6 months ńgbà yẹn mo bú kí lorúkọ ẹ̀ mo drag Papariano ti torí bọ̀bọ̀ yìí pé láyéláyé ó ṣe máa pé ó lè ní kinní kan kì í ṣolè kì í ṣe gbá kì í ṣàwo ó withdraw owó bàbá Mohbad ó ṣe gbá ó ṣàwo kò sẹ́ni tí ò mọ̀ sí. Ok kò sí nǹkan tó máa sọ bọ̀bọ̀ yìí tó bá everything wọ́n máa ń dárúkọ Làgàtà kí ló ṣẹlẹ̀. There was a time wọ́n ló create a fake account ó ṣe gbá ó ṣàwo there was a time táwọn Mercy fan me àwọn tèmi kankan tó sọ pé Làgàtà wa ó ní kinní kan tó ṣẹlẹ̀ nígbà yẹn tó sọ pé Làgàtà pé ká wo wọ́n wá screenshot comment ẹ̀ àwọn tèmi platform nígbà yẹn wọ́n screenshot comment ẹ̀ wọ́n wá gbé káàkiri àwọn èèyàn wá post ẹ̀ wọ́n ò gbà Làgàtà pé àkáǹtì ẹ̀ lélẹ́yìí kinní kan tó bá ti ń wá solace tó bá ti ń drag ẹ̀ nǹkan ló máa ń ṣe ó máa ń wá solace
kan mọ́ra ó fi owó ó entice wọn ni láti máa jà fún láti máa defend ẹ̀ ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn now ó dẹ̀ mọ̀ pé mo máa ń caution àwọn èèyàn pé ẹ má bú Lagata kí ló ṣe fún yín kíní kan kì ó ti mọ̀ ó mọ̀ so ó ti find solace in me a máa ń sọ̀rọ̀ ó máa wá sínú green app mo dẹ̀ máa ń sọ fún àwọn èèyàn báyìí but èmi I am very very careful kò sí nǹkan tí mo máa bẹ́ẹ̀ sọ tí mi ò ní gbé wá síta because mi ò ní fẹ́ pé kó wá di ọ̀la nǹkan tẹ̀mi ò lè sọ níta yẹn kó wá gbé wá síta kójú àmà tì mí I don't do that so ó ṣàwọn máa ń ṣoríṣiríṣi everybody náà máa ń pariwo kí ló dé tẹ́ fi ń pariwo bọ̀bọ̀ yìí ṣó ti yé yín òun á máa fẹ́ kí n máa defend òun bí mo ṣe ju bẹ́ẹ̀ anybody ṣe ṣó a máa screenshot comment a máa send ẹ̀ sí mi a máa send ẹ̀ kí wàá lọ fẹ́ kí n ṣe nísìn àwọn tó wà lọ́dọ̀ mi kò possible kí n bú ẹ fún ẹ kí n máa bú wọn fún ẹ it is not possible èmi ò lè gbọ́ anybody gbogbo gbà yẹn gan máa sọ pé a lè búra wa ìgbà yẹn náà mo ṣe mi kì í fẹ́ kó máa bú mi dẹ̀ kì í fẹ́ pé kó náà kó máa ṣe pé ó ń bú anybody so mi ò kì í fẹ́ ká máa búra wa nígbà yẹn àti máa búra wa kò sẹ́ni tó ń búra wa níbà ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn nǹkan tí mo fẹ́ fàyọ ni wípé ṣe rí Lagata jẹ́ nǹkan tẹ́ pé ó wà kọ́ni ó wà creepy ó èṣù Sátánì ni bọ̀bọ̀ yẹn he is a snake he is a green snake under the green grass ẹni mọ̀ wípé òun ló wà ní abẹ́ odò tó ń ta nǹkan rú you will not know nobody will know ó dẹ̀ máa da gbogbo ẹ̀rú wọn from one place to another ó ní gbogbo information everybody báwo ni wọ́n bọ̀bọ̀ ẹ̀ ṣe ń ṣe báwo ló ṣe ń ṣe so ó wá di ọjọ́ yìí nǹkan tó fa gbogbo wàhálà yẹn tó fi sá wá sọ́dọ̀ yín nìyẹn. Ó wá di ọjọ́ yìí because àwọn èèyàn ti máa ń kọ́mẹ̀ntì ẹ̀ fún mi wọ́n máa ní pé Lagata àwọn èmi lèmi máa ń jà fún ní orí platform mi ẹ filẹ̀ ẹ má kọ́mẹ̀ntì ẹ filẹ̀ ọ̀bọ̀ ìdẹ̀ ìdíwọ́sẹ̀ǹtì wọ́n máa ń yà ó tẹ̀ tó tẹ̀ nǹkan ní àbẹ́mi tí ń ju òbò sí Lagata mo lé mo ló kéré sí mi èmi ò ń ju òbò anyhow òbò mi ti tèmi ó wà expensive mi ò ń ju anyhow kò possible. Wọ́n ní mo kàn believe pé bọ̀bọ̀ yìí pé ẹ fi lè má bù náà kíní kan ṣó ti yẹn bẹ́ẹ̀ not until tí bọ̀bọ̀ bó ṣàtìrí the way tí ọ̀bọ̀ ìṣàṣe máa ṣe ń sẹ́ǹdì àwọn nǹkan sí mi oríṣiríṣi tó ṣe sẹ́ǹdì nǹkan sí mi ló wá di ọjọ́ yìí ló wá ní pé kàn fi o so ó wá tí wọ́n fẹ́ dàbí pé ó wá fẹ́ máa lò mí against àwọn kan ó ní eléyìí ò lè possible nǹkan tèmi ò bá ní fẹ́ ṣe wọn bí bàbá ńlá kú bá bẹ́ anybody kó sọ pé òun fẹ́ tì mí ṣe nǹkan yẹn ẹni tèmi bá fẹ́ drag èmi máa ń ní reason tí mo ṣe ń drag ẹni yẹn bọ̀ yí pé kémi máa ní reason kémi wá gbé ẹlòmíì kí sọ pé mò ń gbé ìjà ẹ kí wá gbé lórí ká máa drag ẹni tí ò drag kan fi èmi ò kí ń ṣe ló wá jọjọ because lẹ́ǹṣì tí ń drag ẹ̀ ó ti ń drag ẹ̀ kí ló máa ń ṣe lẹ́ǹṣì nǹkan kan bẹ́ẹ̀ mo ṣáà máa ń dákẹ́ so ó wá. Abẹ́ mọ̀ náà hold on. mọ̀ pé bóyá mo ti make peace pẹ̀lú ìyàwó lẹ́ǹṣì so ó wá fẹ́ lo avenue yẹn wípé kéèmí torí pé o ti mọ̀ pé mò ń drag wọn pé kéèmí wá bẹ́ẹ̀ pé kí n wá drag wọn ó wá mú fake information wá ṣe rọ́rọ̀ tí Lagata bá sọ fún yín ẹ má gbàgbọ́ o ẹ má
gbàgbọ́ o ìwọ wá mú fake information wá ó ní ìyàwó lẹ́ńchì o olóòní àǹtí olóòní ẹ̀gbọ́n nọ́ọ̀sì bíi ti báwo oníbàwò ni wọ́n ṣe mọ̀ ó ní kẹ́mi jókòó síbẹ̀ ó ní ṣé mi ó lóun máa ń fáìndì nǹkan gan ni ó lóun máa ń túdì nǹkan gan ni ó máa ń túdì nǹkan ṣé o dẹ̀ ní evidence ṣá ṣé o ní evidence ó lóun ní evidence ó ní ìwọ call it out ó ní mọ̀mí kọ́fì ẹ̀yin call it out call it out bá kémi call it out lọ mú evidence wá because èmi tèmi bá ti ń ṣe nǹkan èmi máa ń fẹ́ pé kí n máa fi evidence kí n máa fi hàn àwọn èèyàn lórí platform mi èmi ò kì í ṣàìdé ṣe é ní. ó lò máa wá bá mi pé òun máa sẹ́ǹdẹ̀ sí mi ó lò máa sẹ́ǹdẹ̀ sí mi mo dẹ̀ ní pé okay up to today kò sẹ́ǹdì anything sí mi bínú ṣe bí mi ni mo ṣe retí for some days tí mi ò ṣe rí nìyẹn mo ṣe kọ́ọ̀lù gangan fúnra rẹ̀ out mi so inú á bí mi pẹ̀lú gbogbo nǹkan táwọn èèyàn ti máa ń sọ against ẹ̀ tẹ́ máa ń kàm àwọn èèyàn dàpé kán jọ kán máa dragẹ̀ inú á bí mo ṣe kọ́ọ̀lù out nìyẹn bó ṣe di Royal Rumble nígbà yẹn nìyẹn bó ṣe sá kúrò lọ́dọ̀ wa nìyẹn òun ló ṣe wá fáìndì sólèsì lọ́dọ̀ yìí àwọn èèyàn dẹ̀ sọ fún pé ìyá yìí ó gbọ́gbọ́ ẹ̀ máa ń ta yín gidi bó dẹ̀ ṣe wà yẹn tó bá ti wọnú yín gidi ó máa ṣe pẹpẹ furu bíi pé bóyá òun nice ẹ bìlíìfì pé bóyá nice rọ o ó wá kó information yìí ni bó ṣe ń tẹ̀ nìyẹn ó wá gba information ó wá gba àwọn nǹkan kan lọ́wọ́ èèyàn ni bó ṣe wà yẹn ejò tó ń gba orí àpáta tó máa ń ní ipa but ipa ẹ̀yẹn ipa síbi ni téèyàn bá lọ wẹ̀ sí lọ́wọ́ tá máa fi threaten ènìyàn nìyẹn òun lẹ ṣe rí ní ìjọ́wọ́ ni ìṣèjẹ́ tàbí ìjẹrin tó ṣe threaten yẹ ọba tí mo ní tó bá bí bàbá ẹ lé ìyá ẹ tó bá bí ta ó yá gbé síta kí ló fẹ́ gbé síta nípa ẹ̀ ókè òbò ni wọ́n máa fẹ́ gbé torí gbogbo nǹkan ni wọ́n máa ní dájú ṣóbò yẹn gbé mo ní kó gbé òbò ẹ̀ síta wọlé mi kan fẹ́ wọ òbò ẹ̀. mo ní kó gbé òbò ẹ̀ síta èmi kan fẹ́ ròbò ẹ̀ gbé síta òun ló ṣe wá jáde tó ṣe ní ẹ ké òun ò sọ pé òun ló bò ẹ o òun ò lóun ló bò ẹ o kíní kan oore tó ń ṣe fún ní àbáláyé bàjẹ́ ni orí wo ló ṣe fún orí wo nípa ṣèjì tó ń pè ní dùgbẹ̀dùgbẹ̀ so wọn ò ríyàn tó ra kí ló jẹ́ sí òun ìwọ sọ pé ó ṣoore ta ló rán ẹ níṣẹ́ dandan ni ṣé rí gbogbo àwọn tí wọ́n ń sá kúbẹ́kúbẹ́kúbẹ́ lábẹ́ yín yẹn I'm telling you torí owó yín náà ṣe ń sá kúbẹ́kúbẹ́ sábẹ́ yín àwọn people ìjà not here for justice wọn ò dẹ̀ wá sórí TikTok kan wá develop ara wọn tẹ́ bá wà lórí TikTok ẹ wá develop ara yín ni you are here to make money yes on TikTok you make money but you create that money yourself gbogbo àwọn tó wà Naija ni wọ́n fi TikTok tó fi create owó lórí page wọn kì í ṣe pé wọ́n ń pa kúbẹ́kúbẹ́ káàkiri kì í ṣe pé wọ́n ń pa kúbẹ́kúbẹ́ káàkiri olè ní most of them wá jà lórí nínú justice olè ní most of them wọn tí wọ́n wá jà lórí justice most especially àwọn tó bá ti rí bí somebody like you tẹwà generous àmọ́ kínní tẹwà generous ẹ ṣe olè ní wọ́n tó bá ti rí ibi tó ti ṣe give away wọ́n máa gbé ìjókòó síbẹ̀ wọ́n á believe pé bóyá kínní wọ́n dẹ̀ máa fi mú fílẹ̀ tó bá ti rí pé ojú yín dẹ̀ because ojú tó bá ti dẹ̀ onírọ́rẹ́ ń sọ tó bá ti rí pé ojú yín dẹ̀ bá máa fi kalẹ̀ sí ni ìgbà máa hẹ̀lẹ̀ èèyàn ẹ̀yin lẹ dáa jù ẹ̀yin lẹ ń sọ̀tọ̀ jù nu justice irọ́ ni mo kàn máa wọ everybody ni it's a lie ibi platform
platform bíi tí wọ́n ti ń bọ̀ tẹ́lẹ̀ owó dídá kò rẹ́gúlà bíi ti tẹ́lẹ̀ mọ́ ni òun náà ṣe sá kúrò bẹ́ẹ̀ náà ṣe fìdí wọ́n máa ṣọ́tù bíi 2-3 platforms wọ́n máa ṣọ́tù ẹ̀ papọ̀ torí owó yìí ni owó náà ṣe rìn kiri ẹ̀yin stop owó máa fúnyàn lówó ẹjọ́ ṣòro lọ ṣé fónísì ni ìyá yín ni ẹ̀yin bá fẹ́ àlàyé ṣé fónísì ni ìyá yín ni ó lè ó ní most of you ẹ wá sọra yín darọ sórí platform fónísì ẹ sọra yín darọ ẹlòmíì tí orí bá fọmọ ẹ ìṣètò ẹ kó ronú lọ síbòmíì kò ní ronú lọ síbòmíì fónísì ni orí ń fọmọ mi o ẹ̀dọ́ ń dun o mo fẹ́ ra pátá fún no sense ẹ̀yin lẹ ti kọ̀ sí ẹ̀ ṣé ẹ̀yin nìyá wọn ni ẹ̀yin lọ́kọ wọn àbẹ́yìn níyàwó wọn ẹ lè ṣiṣẹ́ ẹ lè ṣàbọ̀ pàpà síbẹ̀ tí ara diaspora bá fún yín lówó ẹ máa kú wọn náà ni ẹ máa sọ fún ọ pé èló lẹ fún wa tí ẹ bá lè fún yàn lówó ẹ máa bọ̀ lé can you imagine that? Can you imagine that? Ẹ má fún wọn ní ṣìgbá, ẹ má fún wọn lówó mọ́, ẹ má fún wọn ẹ ti géètì mọ́ everybody wọn, ó lè ní wọ́n lè ṣiṣẹ́, ẹ jẹ́ kí ọpọlọ wọn kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ as from today, kọ́ máa ronú ibòmíì, kọ́ ní plan B, ibi tó máa ronú owó sí, ó lè wọ́n their tips, èmi tó bá wù yín, ẹ bú mi o, kò gbà bí mo ṣe sanra ẹ̀. Èébú yín ló jẹ́ kí n máa sanra. Èébú yín ló jẹ́ kí n máa sanra. Kò sí nǹkan kan tẹ́ lè ṣe fún mi. Ó ti yé yín. Nothing tẹ́ lè ṣe. Ó lè ní yín sẹ̀. Ó lè ní ó yẹ kó pa gbogbo yín dànù. Ẹ̀yin ò lò sí bá bí àlà yẹn. Ẹ gba owó yẹn tẹ́ tún lọ máa bú wọn. Ẹ gba owó yẹn tán. Ẹ tún lọ máa bú ẹni yẹn. Nǹkan tẹ́ bá dẹ̀ ti ń jẹ báyìí. Òun lẹ mọ̀. Nǹkan tẹ́ bá ti ń jẹ. Òun lẹ mọ̀. Ẹni pé tẹ́ bá ti géètì mọ́ owó láti máa fún wọn ẹ ní rí most of them lórí platform yìí mọ́ wọ́n lọ́kọ nínú ilé wọ́n níyàwó nínú ilé wọ́n ní kinní wọn ò ní ronú sí anywhere láti lọ fi make owó ẹgbẹ́ yín wà nígboro ẹgbẹ́ yín yọ blọọkù ẹgbẹ́ yín ṣoríṣiríṣi ẹ̀yin jókòó ẹgbẹ́ kùrù síbẹ̀ ẹ máa gbé ìkùrù ẹ jókòó sójú kan orí platform ẹ̀yà fọ́nísì tó bá ti kúrò bẹ́ẹ̀ wọ́n tún ti ń lọ síbòmíì nǹkan tó jẹ́ kó máa fi owó gbòògùn oògùn gba owó lọ́wọ́ àwọn èèyàn nínú inbox nìyẹn ẹ máa lé àwọn èèyàn gidi kúrò lórí platform ní platform tiyín ni TikTok ṣe pé kólúkálukú wà independent on his or her own ẹ lè ṣí platform tiyín ẹ lè create community tiyín ẹ lè fi platform yín kẹ́ máa fi generate owó ẹ̀yin ò mọ̀ wípé àwọn ará Nàìjíríà gan wọ́n máa ń lo platform wọn láti máa fi generate owó ẹ wà creative lórí TikTok yìí ẹ máa gba advert ẹ máa gbàgbá ẹ máa no ẹ lè ronú lọ sí gbogbo bẹ̀yẹn ẹ máa wá ready made ẹ̀yin olè ẹ̀yin ọ̀lẹ ẹ̀yin atọrọjẹ ẹ gbogbo wọn náà dẹ̀ ní ẹ̀kẹ́ èbú àtọkùnrin ó àtọkùnrin ẹ̀kẹ́ èbú ni ayé yín ti bàjẹ́ ayé yín ó ti bàjẹ́ dandan ni kẹ́ wá sínú justice ni ṣé dandan ni kẹ́ ṣe justice kẹ́ sọ pé wá sí justice irọ́ dẹ̀ ni irọ́ ni ẹ̀yin wèrè játijàti ẹ̀yin lẹ́ fún wọn láyè ẹ má fún wọn láyè mọ́ ẹ tilẹ̀kùn mọ́ ẹ tì wọ́n sí kànga olórí burúkú ni most of them ẹ ti kọ́ lúkálukú lọ ṣiṣẹ́ kán máa rubí sọ pé kí ló ṣẹlẹ̀ gan-an kí ló ṣẹlẹ̀ ẹ jẹ́ kó máa fún yín stress unnecessary stress wọn ò ní rí níbòmíì ẹ lè imagine kó ṣe orí platform iná tí ń dá owó fún ìyẹn aláyé bàjẹ́ ti ẹ̀yẹn tó lọ ń jẹ 300,000 lórí wípé ẹ̀ ń ṣàkó ìwọ ọkọ lọ́kọ olóńṣàkó owó tó wá fi sun hòtẹ́ẹ̀lì ní ìlú wa gan ó wà ní owó yẹn ẹ̀yin kìíní burúkú yìí ẹ jẹ́.
wọn jìnnà kẹ́ lé wọn jìnnà rere kọ́ máa kiri ìgboro ayé kiri kọ́ máa ráre kiri ìgboro ayé àwọn olórí burúkú. Thank you, Comfy. God bless you. Ẹ má bínú ọmọ tí wàá nù káàkiri mo fẹ́ dédi fóònù mi fẹ́ lọ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí tí ò fi tán. Lójú wọn ti rò kó rí bẹ́ẹ̀ ni mo kó everything sí tòmí. Jẹ́ mo kó rí bẹ́ẹ̀ mo ti ń play gbogbo WhatsApp lánàá. Wọ́n rí pé mo gbé WhatsApp torí gbogbo nǹkan tó ṣe ń sọ sí òun sìn. Mi ò tí ì rẹ̀ evidence Lagata kó bọ́ta nípa ẹ̀kọ́ tí mo ṣe. TikTok Comfy mo appreciate. Màá sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ lẹ sọ. Ẹ sọ̀rọ̀, you know. Ọ̀rẹ́ mi rò yí pé ká dá síra wa. Òun ni ìfẹ́ tọ́lọ́run sọ. Mo kẹ́kọ̀ọ́ ń di ẹ̀ kò wípé mi ò kẹ́kọ̀ọ́ ń di ẹ̀. Kò ń ṣe wípé mo wá sórí kinní láti wá pín owó fún yàn mo ṣe sọ wípé wọn gbowó ìlú wọn fún mi bàbá ní Tinubu gbowó wọn fún mi pé kémi máa bá wọn pín lóò kò ṣẹlẹ̀. Ìyàlẹ́nu ló kọ̀ jẹ́ fún mi fún àwọn èèyàn mi tí mo pè léèyàn tó jẹ́ pé ọ̀tọ̀ ni wọ́n ṣe lẹ́yìn rẹ̀ mi ò lè ṣe bẹ́ẹ̀ sí wọn. Lóòótọ́ nígbà tọ́rọ̀ Lagata wáyé mi ò rí ní mo mọ̀ sí nípa Lagata níwájú Ọlọ́run àtẹ̀yìn. Tẹ́lẹ̀ everybody tó wà bí máa béèrè lọ́wọ́ mi tí bá ti parọ́ mi ò rí ní mo mọ̀ sí. Kọ̀síláyé ìdọ̀rọ̀ lẹ́ǹtì ní early 2024 ní ọ̀rọ̀ Mohbad wọ́n sọ̀rọ̀ nọ́ọ̀sì. Àwa ní ṣebí ìwọ ló lọ béèrè ẹ̀ lẹ́ǹtì. Mo bá kọ́mẹ̀ntì ìwọ ló lọ béèrè ẹ̀ torí wọn kọ́mẹ̀ntì wọn sábà wo show mi but I was so pissed off that very day. Wọ́n á ní pé Bọ̀lẹ́ǹtì you're the one tó béèrè bèbí yìí so then you know her and right now you say you know her father. Ìpè ẹ̀jẹ̀ kárí píṣọ̀ náà sí wọ́n ṣe jáde sí blọọkì nìyẹn láti early 2024 lẹ́ǹtì yìí sí blọọkì. Bíbí ìlú ló ṣe ràn mí lọ́wọ́ tí mo sọ fún sista Àṣàbí kó bá mi túbọ̀ wọn sọ̀rọ̀ náà. Kọ́yọ̀mí kò blọọkì yan mo ṣẹ̀ wọ́n mi pẹ̀lú wọn ìjà ọ̀rọ̀ justice ní gbogbo wájọ ń wá tó jẹ́ kí n sọ nǹkan tí mo sọ mi ò dẹ̀rọ kó mo kú èkú lórí platform kankan rí. So ìgbà tó máa wá sọ́dọ̀ mi everybody ń pè mí torí títí kù ṣe ó cross mọ́ mi gan-an. Ẹ tó máa bá mi sọ̀rọ̀ nígbà míì tí máa fi lọ sùn ilé káwọn orí ìgbà rẹ̀ jọ wọn lọ. Ṣé o ní sá? Tó máa bá mi sọ̀rọ̀ ká máa lọ sùn ní ìtò cross mọ́ mi dé. Sọmọ sọ́sẹ̀sì gbogbo wọn ń ṣe ní tí ò yẹ kí n gbọ́rọ̀ sí lẹ́yìn. Ṣòye, but I'm this type of person tẹ́yìn òkú ti ṣẹ̀ mí. Mo máa rí bí ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ tèmi. Gẹ́gẹ́ bí ìlànà ti ẹ̀sìn tí mo sìn pé ọmọ náà ṣe you understand. Ẹni yóò ṣe mí, mi ò lè ra burúkú kankan lọ́wọ́ ẹ̀. Yẹ́ mo ń gbọ́ pé wọ́n sọ pé ń drag ẹ̀ káàkiri and everything but then mi ò mọ nǹkan tó rí mi ṣe. Then ó dẹ̀ wá nìyẹn náà lò pé Leo ló bring ẹ̀ wá sọ́dọ̀ mi. Ẹni iṣẹ́ tọ́rọ̀ ṣẹlẹ̀ ni mo gbọ́ náà pè mí lọ́jọ́ kó yé mi pé Leo ló mú wá sí ọ̀dọ̀ mi lórí píláfọ́ọ̀mù. Mi ò mọ̀ tẹ́lẹ̀. Ọ̀dọ̀ lẹ́sì tí wọ́n wá sí ìgbà yẹn, mo gbọ́ orúkọ yẹn bẹ̀rẹ̀ Lagata but their friend because ó wà lórí orí iṣó ẹ̀ nígbà yẹn. Bọ̀ ìyàlẹ́nu tó wá padà jẹ́ fún mi ní péjì ló dá ìjà sí wọn láàrin èmi ò mọ̀. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó yé wọn kó gbogbo àìṣòro ló wọ́n lè ṣe ni. Nǹkan tó mọ̀ nídìí ẹ̀ má dá sí nǹkan tẹ́mi ṣe nìyẹn. So gbogbo wọn bá mi sọ̀rọ̀ títí kò ṣe wá. Ó ní mọ́mì ẹ̀rí bàbá yẹn pa. Mo ní kí ló ṣe? Mọ́mì olórí burúkú ni títí kò ṣe ò lè farabalẹ̀ báyìí. Ó máa ń jàgbé lójú kan ni. Ní mo bá ní títí kò ṣe mí. Kò sí ìkọ́tẹ́ mi rí tó ṣe. Ìtọ́wá pé mo ti mọ̀ kó lọ ní àti justice ni. Kò sí àtọ́ bá sọ fún mi kí n tó sá. Omi orí kòkó tí òwò iṣẹ́ máa mi iṣẹ́ Ọlọ́run nǹkan tí mo sọ nìyẹn. The same way ọmọ sọ́sẹ̀sì. Ọmọ sọ́sẹ̀sì ni mọ́mì ṣé àwọn bá yín sọ̀rọ̀ tì ní ẹ̀ẹ́dínlẹ́ kò kìí kọ́ ó ní mo understand ló ṣàlàyé àwọn fún láwọn instances kan and I was like mo understand. Níwájú Ọlọ́run àtẹ̀yàn tí mo wá sọ fún yín lónìí. Àwọn ọ̀rọ̀ wọn yẹn tí mo gbọ́ nígbà yẹn tí gbogbo wọn kìlọ̀ fún mi even though mo ṣe let it go like mo fi sílẹ̀ mo jẹ́ kó máa ṣe tiẹ̀ lọ́dọ̀ mi. Àwọn ọ̀rọ̀ yẹn ló rùn èmi lọ́wọ́. Tẹ bá fẹ́ gbọ́, bá ti kó sí lọ́wọ́, tó rọ̀ bí èyí. Ẹ mọ̀ pé èèyàn mẹ́ni tó ń ṣọ́ òun ṣó yẹ yín sìn. Lè máa wá pamọ́ lójú ẹni tó ń ṣọ́ yín tẹ̀lé ṣó yẹ yín sìn. Mo rántí ìgbà tó ń sọ fún mi tó sọ pé mọ́mì tó bá ti wá sí Amẹ́ríkà ọ̀dọ̀ nílò ń bọ̀
I was just looking like, really, no so anything. Omowummi, okay? Gbogbo ọ̀rọ̀ tí gbogbo everybody gbé àkíyèsí mi sí, wọ́n ràn mí lọ́wọ́ pẹ̀lú Lagata. Torí ó dìídì pè mí fúnra ẹ̀ tó sọ pé mọ́mì, ó ní òun notice ẹ̀ kí bẹ́ẹ̀ bá mi sọ̀rọ̀. Bóyá ẹ̀ ń wò bóyá mo máa. Mọ́mí Phoenix, ẹni sùúrù. Mi ò tí ì sọ part of àwọn atrocities Lagata fún yín, ẹ jẹ́ ṣàlàyé. Mo máa ṣàlàyé tí n bá gbàgbé. Ẹni ṣẹ́rí ibi tó ṣẹ́rí bó ṣe sọ fún yín pé tó ń bá wá sí US ó máa wá kí yín yẹn ó máa dé sọ́dọ̀ yín ó máa ṣe bá yẹn ó fẹ́ gẹ́ẹ̀tì details yín ni ó fẹ́ gẹ́ẹ̀tì address yín torí ó máa ṣe yín ní ṣùtá 120% ó máa ṣe yín ní ṣùtá ẹ̀ẹ́dẹ̀ ní mo máa já yín láyà gidi. Ẹ wo young daddy because ṣẹ́rí Lagata on a good day ẹ máa jọ jẹ́ ọ̀rẹ́ ni ṣó ti yé ẹ máa jọ jẹ́ ọ̀rẹ́ ẹ ní bá ṣọ̀tá ẹ máa jọ jẹ́ ọ̀rẹ́ ni ẹ dẹ̀jọ jẹ́ ọ̀rẹ́ bóyá bíi wọléwọ̀dà bíi pé ọ̀rẹ́ ṣá ọ̀rẹ́ because the way tó ṣe máa ṣe sọ̀rọ̀ kò ní wá sọ́dọ̀ yín bí ẹ̀jẹ̀ bá mi mute ẹ bá mi mute náà ẹ bá mi mute so kò ní wá sí ọ̀dọ̀ ẹ kò ní wá bí gẹ́gẹ́ bí ọ̀tá kò ní fojú hàn bí ọ̀tá ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn now òun àti iṣẹ́ máa jọ wà tẹ́lẹ̀ gbogbo àjọ wà tẹ́lẹ̀ ni gbogbo àjọ wà so òun àti ọ̀dàjì ṣẹ́mọ̀ wọ́n jọ wà ní UK gbogbo àdẹ̀jọ wà ní so kò sí pé bóyá à ń ronú pé bóyá ẹnìkan bá yo èèyàn burúkú nìkan kan bẹ́ẹ̀ yẹn so òun àti ọ̀dàjì wọ́n wá mú date wípé ṣẹ́mọ̀ sọkùnrin pé káwọn lọ flex o kìíní kan o káwọn kan ṣáà jáyé lọ ṣáà kankan bóyá kan jáyé lọ sí kìíní kan jáyé lọ o ní ló bá ní pé kí ọ̀dàjì o kó sẹ́ǹdì postcode pé because òun á gbé young daddy lé something like that pé wọ́n ṣáà máa gbéra wọn lé ṣá ló bá ní kí yẹn sẹ́ǹdì postcode o bí yẹn ṣe sẹ́ǹdì postcode sí nìyẹn o ṣẹ́rí postcode bó ṣe sẹ́ǹdì address sí yẹn ṣẹ́rí postcode ẹ̀ yẹn òun ló wá lọ fi ṣe young daddy ní ṣùtà ibi tí yẹn ti ń ṣiṣẹ́ ó dà pé bẹ́ẹ̀ bíi méjì abẹ́mẹ́ta náà ló kọ lẹ́tà síbẹ̀ wípé ló lọ parọ́ mọ́ yẹn ní ibi iṣẹ́ pé kàn lé kúrò níbi iṣẹ́ pé èèyàn bàbá mẹ́wàá àwọn tíbi àwọn ọ̀gá dẹ̀rẹ̀ wọ́n dẹ̀ ti mọ̀rọ̀ ẹni táwọn gbà síbi iṣẹ́ wọ́n ṣe pé yọ̀ọ̀dà jìnnà pé ẹni bàbá yìí o àwọn ni wọ́n sọ pé based on the trust wọ́n trust àwọn ọmọ ẹni táwọn gbà síbi iṣẹ́ o wọn ò lè follow ẹnu wèrè Lagata yìí o nǹkan tó jẹ́ kí máa yìí ṣì wà níbi tó ti ń ṣiṣẹ́ nìyẹn bó ṣe ń ṣe nìyẹn ó máa lọ á make sure pé bí tẹ́ ti ń ṣiṣẹ́ yẹn tó bá lè get ọ̀dọ́ yẹn á make sure pé bí tẹ́ ti ń ṣiṣẹ́ ó máa call ó máa email wọn ni tó bá fẹ́ ṣe yín ní ṣùtá yẹn ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn now lady kan náà nǹkan tó máa ń ṣe ni pé ṣe rí anti-justice ni Lagata anti-justice ni ibi tó ti bẹ̀rẹ̀ anti-justice kìíní ẹ̀ tó ti ń ṣe anti-justice ẹ̀ bọ̀ at least voice note tá n play ní gbogbo ìgbà yẹn tó sọ pé irọ́ ni kìíní kan yẹn tá play yẹn real ni that was the fact anti-justice ni so the way tó ń ṣe anti-justice títí ẹ̀ ó yàtọ̀ gan ó yàtọ̀ ọ̀nà ara ni báwo dẹ̀ ni ṣe rí àwọn tó bá ti ní ẹnu tó bá rí pé wọ́n ní ẹnu nínú justice bẹ́ẹ̀ o jẹ́ host o àbí o jẹ́ àwọn panelist ẹ pé o lẹ́nu gan tó máa ń fún Wùmí jẹ gidi ó ní bó ti ṣe máa ṣe ẹ́ńtà ẹni yẹn ó ní bó ṣe máa ṣe tó fi jẹ́ kó máa frustrate life ẹni yẹn tó jẹ́ pé ẹni yẹn máa kó gbà wọlé tó máa wà frustrated wọ́n pe lady kan ní Moro lady yẹn ó máa ń sọ àwọn British English báyìí tẹ́ pé agbára gan ló fi sọ Yorùbá tó máa ń fẹ́ kọ́ àti sọ Yorùbá sọ ṣó ti yé bẹ́ẹ̀ so bó ṣe ẹ́ńtà gẹ́ ẹ̀nìyàn o tó kìí ṣe pé bóyá gẹ́ yẹn ó lose card because gẹ́ yẹn lady yẹn ó ní ọkọ tó dẹ̀ jẹ́ pé wọ́n understand ara wọn bó ṣe ṣe fún gẹ́ kí wọ́n ti pè yá àbèjì ló ṣe fẹ́ ṣe fún lady but lady yìí òun àtọkọ ẹ̀ wọ́n jọ wà in good order
nífẹ̀ẹ́ ara wọn lady kò ń ṣe èèyàn burúkú pé bóyá tó nẹsẹ̀ síta. So bí lady bí Lagata ó frustrate lady ó threaten lady yìí torí lady yẹn ó máa ń jáde ó máa ń ṣe live ó máa ń ṣe everything ó dẹ̀ máa ń sọ the right thing ó máa ń sọ the truth. Lagata make sure pé òun frustrate lady yìí sẹ́ẹ̀. Lagata ló ń threaten lady yìí. Lagata rányàn lọ sílé lady yìí kán máa lọ sílé lady kán máa monitor ẹ̀ káàkiri. Lagata máa send message sí lady pé láàárọ̀ yìí ìwọ ló kọjá ní aago báyìí ó yà síbi báyìí ó ṣe kinní kan síbi báyìí ṣó ti yé so gbogbo ṣe ń send message ṣe gbogbo threatening messages yẹn òun àtọkọ ẹ̀ lọ́jọ́ ń kà lọ́jọ́ ń wo gbogbo ẹ̀ lọ́jọ́ ọkọ ẹ̀ náà ó carry ọkọ ẹ̀ along ibi tó ti lè fi gbogbo enter gẹ̀yẹ̀ yẹn because òun àtọkọ ẹ̀ lọ́jọ́ rí gbogbo ẹ̀ ó threaten lady ó frustrated débi wípé kò sí nǹkan tí ò ṣe ẹni tó wà ní Amẹ́ríkà kájọ ń ṣe justice tó wà ní Amẹ́ríkà apart from your daddy ó make sure ó send email síbi tẹ́ni yẹn ti ń ṣiṣẹ́ wípé nǹkan báyìí lẹ́ni yìí jẹ́ tí ò dẹ̀ jẹ́ pé kán lè kúrò níbi iṣẹ́ ṣó ti yé yín iṣẹ́ tí Lagata ń ṣe nìyẹn iṣẹ́ tó ń ṣe nìyẹn ok ìgbà tó wá rí pé mo fún ẹ jẹ ó sẹ́ǹdì ó rí wípé mò ń bú ẹnìkan ps tó ń fi owó da justice rú ń gbà yẹn tó ń gbowó kiri tó fi ń da justice rú ó rí pé èmi àti pé mò ń drag yẹn ó lọ kó bank statement mo sọ fún yín pé ó máa hẹ́ńtà yín gidi ó lọ kó bank details man yìí ó wá kó wá fún mi ó kó owó tí wọ́n jẹ owó tán fi ra ilé bó ṣe ra ilé owó tán yá ní bank owó tí ìyàwó ẹ̀ yá ní bank gbogbo details ìyàwó ẹ̀ gbogbo everything fún mi. ó ní Lagata ó ga ọ́ báwo ló ṣe gẹ́tà àwọn kinní ó ní àwọn mi kàn fi ẹ̀yẹn fi bẹ́ẹ̀ mo díìgì gan ni mo díìgì ẹ̀yìn mo ní wò ó mo ṣàdákẹ́ èmi ò lè kó àwọn eléyìí síta o ẹnu mi báyìí ó lè ní máa yes mo ní ẹnu mi báyìí ó lè mi máa fi bú ẹni yìí kájọ máa fẹnu ṣe ẹni tí ẹnu ẹ bá mú jù mo ní èmi ò kí ń ṣeré eléyìí o èmi ò kí ń go into people's details I don't nǹkan tí bá ti rí níta báyìí mo lè bẹ́ẹ̀ sógún dogójì tí bá ti rí ogún lásán tí mo ti rí ogún ẹ̀ níta lásán màá bẹ́ẹ̀ sọ́jọ́ ogójì ó ti tán nǹkan tẹ̀ máa ṣe nìyẹn bọ̀ pé kí wọ́n wọnú ẹ lọ I don't do it mo lè mi ò lè ṣe lè mi ì bá kó kíní dọ́kúmẹ̀ntì ẹni ẹlẹ́ni mi ò kó síta mi ò kó information síta nobody tó rí anything ẹni yẹn nobody because ìlú òfin náà ni mo wà èmi ò lè wà ní ìlú òfin kan máa sọ pé kíní because ó máa deny ni wà lóòmẹ tó ṣe wà ní ìwọkọ ó máa deny ni tí màmá ké èmi ò dẹ̀ fẹ́ sun ẹkún ìyà because ṣé màá sọ pé mi ò mọ̀ wípé nǹkan yìí personal information èèyàn ni mi ò yá dá lóhùn o mo keep that aspect because going into people's details I don't mi ò kí mi tẹ̀ mọ́ ṣe because kí ló tí bá yẹn wá kò sí kí ló bá yẹn wá so èmi sọ fún yín pé lẹ́ǹtì tí bọ̀bọ̀ ẹ̀ máa lọ nìyẹn ó máa ń ba ayé èèyàn jẹ́ ni ó máa ẹ́ńtà yín ó máa get ìjọ kó tó di pé mo call it out mo bá ní mọ́ mi kan fi mo ń bọ̀ ní jẹ́ pé ọmọ mi ń bọ̀ ní Jenny pé kóun tẹ̀ link ẹ̀ mọ́ yín pé so that ìmá lè lọ pé kó lè wá rí mi kó lè wá kó kàn tẹ̀ wá kí mi kankan bẹ́ẹ̀ yẹn mo ya wọ́tà ẹ̀ dáhùn irọ́ o kò ń ṣọ̀dọ̀ ti tèmi kò ń ṣọ̀dọ̀ mi ò tẹ̀lé anything yẹn I cannot welcome you láyéláyé irọ́ bí ibi tí mo wà yìí mo ibẹ̀ ni just I don't want to see anything nípa ẹ mi ì tẹ̀ fẹ́ rí ẹ ṣó tó bá ti rí pé òun ti pẹ́ ti get òun àbí pé bóyá òun ò rọ́nà lọ láwọn abẹ̀rẹ̀ threats
threat ó máa threat yín ni nígbà tó threat mi pé kíní kan èmi gan mo threat ẹ̀ padà mo threat ẹ̀ tó ń lọ káàkiri kan fi òǹbà kíní kan ó ṣe ìwọ èmi gan bọ̀ wá sùn ẹ̀wọ̀n ò ní lọ tẹ́ ẹ bá ti ẹ̀yin náà threat ẹ̀ tó bá sọ ẹ sọ fún Lagata bó ṣe wà yẹn 419 ní scammer ní Lagata scammer gidi ni ibo ló ti rí bank details máa yẹn bó ló ti rí ẹ tún ọmọ kan tó wá ṣe òun àti máa yẹn wọ́n wá jọ meet lórí platform kan yẹn wá bí ẹ mọ̀ kan ó máa parọ́ ní láéláé kẹ́ ẹ máa mọ bó ṣe ń parọ́ o bọ̀bọ́ yìí kò ní dignity ẹ̀yọ kan ó deny ni ó sẹ́kànlẹ̀ ni làwọn èèyàn wá èmi dàgbà lórí show yẹn ni mo wá bọ́ sórí platform mi mo wá show already èmi ti show àwọn torí platform mi tẹ́lẹ̀ mo ti show wọn bí mo tún ṣe lọ gbé jáde nìyẹn bí mo ṣe lọ gbé jáde wọn ní Lagata bí ó ṣe lè sọ̀rọ̀ nìyẹn tẹ́ bá ti wẹ ara yín mọ́ lọ́dún tẹ́ bá ti wẹ̀ sí ọwọ́ Lagata ẹ̀yin lẹ máa borí ẹ̀ bọ̀ tẹ́ bá wẹ̀ sí ọwọ́ Lagata lásán ó máa bá yín manipulate ó mo ṣe sọ fún ìlànà tó ń da yín dúró pé ẹ ní sírì àgbà ni yín àgbà ló ń fara gbà kan irọ́ ni o tó bá ti sọ fún ibẹ̀ yẹn these people they are liars àgbà ló ń fara gbà kan kò ń ṣe lọ́dọ̀ scammer tí scammer bá fẹ́ báyé yín jẹ́ tètè yá sáré báyé ẹ̀jẹ̀ kó tó báyé yín jẹ́ because àwọn tó bá ń da yín lọ́wọ́ dúró yìí wọn ò ṣe ìgbà tó ń fi máa expose nǹkan àwọn máa enjoy ẹ̀ tí Lagata bá ti mute. Okay. Tí Lagata bá ti sọ pé òun fẹ́ tú àṣírí lẹ́yìn o òun fẹ́ tú àṣírí nípa kan fi o òun fẹ́ tú àṣírí kankan o ṣe rí àwọn pípù tó wá mú yín lọ́wọ́ yìí wọn ò ní lọ mú lọ́wọ́ dání o wọ́n máa enjoy ẹ̀ bọ̀tẹ́yìn bá wá bọ́ síta pé àníṣe ẹ fẹ́ expose Lagata gbogbo bó ṣe chat yín rẹ gbogbo ẹ máa rí àwọn yẹn wọ́n á máa bọ̀ lọ́dọ̀ yín torí pé wọ́n rí pé ẹ̀yin dẹ̀ ojú tó bá rọ̀ ni rọrẹ́ ń sọ torí pé wọ́n rí pé ẹ rọ̀ wípé pé dámásẹ̀kẹ́ ẹ̀yin sí àgbà ló ń fara gbà kan tó bá ti sọ bẹ́ẹ̀ yẹn wọ́n ti rí pé wọ́n ti capture yín nìyẹn ẹ má máa dárú àwọn yẹn lóhùn àwọn náà máa bá yẹ yín dá lọ máa comment wọ́n lọ máa comment níbi tóun ti ń expose nǹkan lọ́dọ̀ ẹ̀ yẹn wọ́n lọ máa comment inú wọn máa dùn wọ́n máa enjoy ẹ̀ ṣọ́ọ̀tì wọ́n á wá sọ́dọ̀ yín pé kẹ́yìn máa expose tiẹ̀ ṣé ẹni pé lórí burúkú ni most of these people ẹ gbúdọ̀ wise kẹ́ má gba nonsense ẹ má take no for an answer do not take no for an answer olórí burúkú ni most of them ara wọn máa bùbá aṣọ ni tẹ́ bá ti ń expose tẹ́ bá ti ń gbé secret Lagata síta kí ló dé tí ara wọn fi ń bù máṣọ tára wọn ò kí fi ń balẹ̀ àgbà nìyí àgbàlagbà yẹn àgbà ló máa ṣe kinní kan òkè ìgbà tọmọdé ìṣẹ́ tóun fi expose nǹkan tó ń bú àgbàlagbà yẹn ẹ̀yin ẹ lè lọ bá ọmọdé ìṣẹ́ yẹn wípé no wọn kì í ṣe bẹ́ẹ̀ sí àgbàlagbà wọn lè sọ bẹ́ẹ̀ àwọn hypocrite ló pọ̀ jù ẹ máa reduce wọn kúrò lórí page àwọn tó bá ti ṣe olórí burúkú ẹ yọ wọn kúrò kọ́ má wá sọ́dọ̀ yín mọ́ kẹjọ gbogbo àwọn olórí burúkú ẹ jọ wọ́n dànù ẹ yọ wọ́n bíi jìgá wọ́n máa kó tiwọn báyàn wọ́n kó tiwọn báyàn kẹ yọ wọ́n bíi jìgá olórí burúkú ló pọ̀ jù nù wọn. Lagata olórí burúkú ni Lagata ó ń ba ayé èèyàn jẹ́ ni ó ń ba ayé èèyàn jẹ́ Lagata máa ń ba ayé obìnrin jẹ́ ni ẹ máa wọ àwọn sector people tẹ́ pé nígbà tó lọ ń dóbìnrin olóbìnrin tí wò ó lè náwó lé lórí wọ́n sọ wípé ìyá sọ oúnjẹ wàá lọ gbé nílé ẹ̀ wàá lọ gbóúnjẹ tí ọkọ ẹ̀ lọ lébọ̀ fún wàá lọ gbé oúnjẹ yẹn nílé ẹ̀ wàá dẹ̀ jẹ torí pé ìyẹn sọ fún ẹ pé ẹ̀gbọ́n mi ni wàá lọ gbé oúnjẹ wàá lọ jẹ ẹ̀yin ìkà làwọn pípù yìí àǹdíkà wọn ò lè ṣe fún wọn ò lè ṣe fẹ́ gbọ́n wọn
ti mọ̀ pé nǹkan yìí wọ́n they will do the same thing to you. Ìkà ni wọ́n ẹ máa lé wọn bí jìgá. Let people know the kind of person you are. Ìyá yìí kò take shit o. Ojú tó bá rọ̀ ni rọrẹ́ ń sọ o. Ojú eléyìí ojú ẹ̀ ò rọ̀ báyẹn o. Because wọ́n máa custard yín. Kán tó fi ìlọ̀kulọ̀ lọ́wọ́ custard yín ni wọ́n custard environment. Tó bá ti rí pé gbàgbàkúgbà báyìí wọ́n máa ti bọ̀ yín lára. Wọ́n dẹ̀ mọ̀ pé ẹ̀yin cheerful giver nǹkan jọ yín lójú. I will give it out. Àánú yóò ṣe mí. Kìíní ẹ mọ̀ pé nǹkan tó ń fi wọ̀nyàn lára ẹ má jẹ́ kán wọ̀ yín lára. Ẹ lé wọn sígbó. Tẹ́ bá fẹ́ ṣe àánú. Àwọn ọmọ kan wà ní Nàìjíríà yẹn tó máa ń sick. Àwọn ìyá kan wà tẹ́ pé ọmọ wọn kò ń tọ́jú wọn. Àbí pé bóyá kíní ẹ lọ sí Nàìjíríà ẹ pín owó yẹn ọ̀kẹ́ pín fún wọn ọ̀kẹ́ fún ìyá yín pé ẹ bá mi fún àwọn kíní kan ẹ fún wọn ṣé àwọn eléyìí wọ́n ti rí ọ̀pọ̀lọ́ rí ibi tó tutù ni wọ́n bá síbẹ̀ wọn ò ní ṣiṣẹ́ wọn ò ní ronú méjì tó bá ní problem tó yẹ kán lu ọpọlọ wọn kán lọ fi solve ẹ̀ irọ́ ni wọn ò ní lu ọpọlọ yẹn ọpọlọ wọn yẹn wọn ò ní jẹ́ kó wà active ọ̀dọ̀ omi phoenix ìyá wa mọ́mì wa ẹ̀yin lẹ máa ń sòótọ́ ẹ̀yin lẹ dáa jù nínú gbogbo ààbò irọ́ ni nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ yín wọ́n fẹ́ gbà. Pẹ̀lú submission mi tó bá wù yín kẹ́ bú mi alala ńlá èní kọ́lẹ̀ tí ń bú mi ṣó ti yé yín mo ti sọ ilé iná mo sọ yìí ná ẹ ṣé o. Thank you so much for saying tó fẹ́ bú yín. Òótọ́ ọ̀rọ̀ lẹ ti sọ. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan. Mo ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé gbogbo àwọn tó pè mí tàmí yẹn tó kìlọ̀ fún mi náà ràn mí lọ́wọ́. Ó bọ́ síbi kì í kó sí lọ́wọ́. Àyíkó sí lọ́wọ́ ó pẹ̀lú nǹkan tó jẹ́ kó máa jáporó. Mo fẹ́ kẹ́ ẹ understand. Ẹ má bínú. Ó pẹ̀lú nǹkan tó jẹ́ kó máa jáporó kó máa ṣe bó ṣe ń ṣe ń sìn. Because èmi fúnra mi sì mo ṣẹ̀ mú forí balẹ̀ kọ́ lọ́hùn ún dúpẹ́. Mẹ́sẹ̀jì yẹn sì wá fún mi lóhùn àná. Ìyá ọba wà bẹ́ẹ̀. Kí kì í máa dúpẹ́. Wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi lẹ́nuwẹ̀ yàtọ̀ sáà fámìlì mi tó wà níbi tó lè mọ nǹkan tó ń lọ. Ẹni tí ọmọ mi ó tún ránṣẹ́ sí mi ní last week. Ọlọ́run ní pé kí n máa dúpẹ́. Mo dẹ̀ ń dúpẹ́. Ṣé ní gbogbo àwọn tí wọ́n sọ láàyè pé kí n ṣọ́ra fún wọn ràn mí lọ́wọ́ bọ̀ wọn mọ̀. Tó ló jẹ́ kẹ́mi gan sá sẹ́yìn fún. Òun ni ò jẹ́ kí n ní relationship kankan pẹ̀lú ẹ̀ gbà tó wà pẹ̀lú mi. Lẹ́yìn kó kí mi, kó lóun gbúrò mi, tí a pé wọ́n play kíní yẹn lọ. That same phone tí mo fi ń ṣe kíní yẹn, òun náà ti á kìkìlẹ̀ kó tó mọ́ yìí. Òun náà àkì tó gbé mi wá síbi onífọ̀mù ni wọ́n tí ò kùn. Ibẹ̀ mo wà yìí. Oyè yín, táìmù tí wọ́n yàtọ̀. Wọ́n kọ̀ lẹ́gùn ló kọ̀ kì síbẹ̀. Òun tó sọ àjùbẹ̀ ní ìlera, mo máa dúró. Ó ti try òun ló jẹ́ kó sọ fún mi wípé mọ́mì mi kì í bẹ́ẹ̀ bá mi sọ̀rọ̀. Mo tó gbogbo àti ó sì kọ́ta fẹ́ sọ. Bíbí ẹ̀ mo rò pé bóyá ó máa rìkọ́ọ̀dù mi. Mo ní as much as mi fẹ́ kó rìkọ́ọ̀dù mi náà, mo ní but kò sí kọ́ta fẹ́ sọ. Ọjọ́ tí mo bá sọ̀rọ̀ lọ́jọ́ tí mo advice ẹ̀ nípa ara ẹ̀ fúnra ẹ̀ kó settle down. Tóbìnrin bá pọ̀ nínú ayé èèyàn, wọ́n fẹ́ bá ìrìnàjò èèyàn jẹ́ ni. Èmi ò mọ̀ yí pé fáfáfáfá ọ̀ ẹjọ́ ni mo kàn ń rò lásán. Ó ní mission tiẹ̀ ó láwọn nǹkan tó ń ṣe. So kò ráyè ní orí ọ̀fẹ́ yẹn láti jẹ́ àyíká mi. Bẹ́ẹ̀ yẹn lẹ́yìn kó wá. Sórí láì fún bí. Onítàlẹ́tà lèmi wá jókòó fúnra mi ni mò ń fọkàn mi rò pé burú ti wá. Báwo ló ṣe ṣe dọ́dọ̀ mi gan? Kó tó di pé mo rí kókó àwọn tó wà bẹ́ẹ̀. Lẹ́nìkan ti dáhùn tó sọ yí pé ó wá sọ́dọ̀ mi láti ìpasẹ̀ ilé òní. Ọ̀dọ̀ ilé òní ti wá. Àwọn olórí burúkú tó ń support ẹ̀yìn, they know what they're doing. And that's the reason why mo ṣe sọ yí pé anybody má jì mí lọ́wọ́ mu. Kò lè máa jáde fún mi kẹ́yìn máa sọ pé àgbàlagbà ní mí. Ṣé o yé? Ọmọdé ìṣẹ́ bí ọ̀rọ̀ yín tó ń ṣe show ẹ̀ ló dìímú lọ́dọ̀ ẹ̀. Òun ni mo ṣe ṣépè fún everybody lánàá because I was disappointed. Torí pé mo rí sísá mo ríre lọ́dọ̀ ẹ̀ tó ń gift nígbà tó ń bú mi ń bẹ̀. I was there. Ó ní the good àti fi ń sọ lánàá tó sọ yí pé táwọn bá lọ bẹ̀ ìyẹn ò mí ní pé bóyá àwọn back ẹ̀ up or anything. Mo lè ní kẹ́nìbọ̀dì má lọ sórí platform tó bá fẹ́. It is true. But
but ìtẹ̀yàn bá sọ̀rọ̀ sí mi tó jẹ́ pé ẹ̀yin lẹ mú mi lọ́wọ́lọ́wọ́ ẹ̀yin lẹ wá bá mi sọ̀rọ̀ ẹ̀yin yóò dẹ̀ sọ mi ò rí kọ́mẹ̀ntì yín kẹ́ sọ fún yín pé kó stop mi ò rí yín kẹ́ gòkè kó jẹ́ pé lọ jì lọ́wọ́ mú kẹ́ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ kí ẹ bẹ́ẹ̀ kẹ́mi fi hàn torí tó bá wà lára igi a ṣe kó tó bá wà lára ọ̀gẹ̀dẹ̀ a ṣe ṣọ́rọ́ mi ò ń ṣe ọmọ lọ́dẹ lọ gbèsè wa ọjọ́ orí mi àtàwọn ọmọ mi ni mò ń respect mo ṣe dákẹ́ owó orí tí mo fi ṣèwé wà bẹ́ẹ̀ mi ò ṣe ẹni sísí ọwọ́ làgàtà bó ṣe wà yẹn mo sọ pé kó gbé jáde whatever tó fi gbé wà lọ́wọ́ kó gbé síta ó ti kọ́ lo nọ́mbà Canada kan ó fi send message ó bá dárúkọ mi ó ní Rashida àǹtí Rashida àgbàyà ni mí ló bá bẹ̀ sí bú mi àdáwọ̀ sọ́jọ́ tí mo gbé gbogbo kínní àwọn kínní tí mo kọ́ sọ̀rọ̀ tó yẹ yín àná tó wá rí pé mo ti ń ṣòro owó sọ fún sí mi wọn á kà káàtì mi tilẹ̀ fi mọ́ orí ẹ̀ ni mo ti ti bá àwọn oṣù títí kò ṣètò ọ̀rọ̀ kí tó sùn ìyá bá ṣe bá mi sọ̀rọ̀ lórí ẹ̀ mi fẹ́ ti bẹ̀rẹ̀ sí sẹ́ǹdì mẹ́sẹ̀jì sí mi. Ọlọ́run dẹ̀ ti ọ̀rẹ́dì fi wọ̀n mí pé ìfẹ́ wá onímíṣàn pẹ̀lú bó ṣe mẹ́sẹ̀jì mi because in the last month mi ò kó mo gbúrò ẹ̀ nígbà tó ti di ọ̀rọ̀ lágbórí tó fẹ́ lọ ṣòwò ẹ̀ lábàṣà lọ́dọ̀ wọn mo dẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ tó ló mú mi ní ìyá kò yẹ kí n lajú sílẹ̀ kó ju káyé ẹ̀kọ́ bàjẹ́ I love you genuinely kò mo rí i pé onímíṣàn oní ìwà tí ò dá lọ́wọ́ kò dẹ̀ fẹ́ gbọ́ràn kò dẹ̀ rọ̀ fi ẹlẹ̀ mú wẹ́ràn just like bí gbogbo yín máa ṣe ń sọ tó bá ti dé ìlú òyìnbó ẹni right sí everything tẹ́ fẹ́ ṣe yes it's true tẹ́ bá ti dé ìlú òyìnbó lẹ́yìn ṣorí burúkú yẹn ẹ gbàgbé kọ́ṣọ̀ bíi tàtí mọ̀ ẹ gbàgbé pé ṣe tán ṣe kọ́ wa kọ́ṣọ̀ ìlú òyìnbó lẹ́wọ́n fẹ́ wá lòun sí i tó jẹ́ pé ẹ̀yin fúnra yín gan lajú yín sílẹ̀ ẹni pé kọ́ṣọ̀ yóò pé àwọn gan tó nílùú wọn ẹni pé kọ́ṣọ̀ yóò jẹ́ káyé wọn gan kó nítumọ̀ fúnra wọn yẹn mọ̀ fáwọn tí ò fẹ́ gbọ́ nínú wọn ẹ mọ̀ yẹn ilẹ̀ wa mú lò lẹ́wọ́n máa sọ pé ráìtì yín nígbà ráìtì yín náà wò kó dé rán sílẹ̀ ṣé máa kọ̀ntró ẹ̀ ni mí kọ̀ntró ọmọ tèmi ṣé yẹ yín bó ṣiṣẹ́ wà yẹn tó jẹ́ pẹ̀mí ni mo níbi tí mo fi àyè ẹ̀ sí fún òun ló ṣe rọra fi fún ọmọ mi láyè ẹ̀ gbogbo nǹkan tó sẹ́ǹdì kiri bó ṣe ń sẹ́ǹdì sí mẹ́sẹ̀jì káàkiri gbogbo ẹ̀ mo ní lọ́wọ́ ọ̀rọ̀ máa ṣọ́ọ̀kì ẹ̀ tí bá bá àwọn kọ̀ọ̀kan jáde pé what ṣé yẹ yín sìn ló ń sẹ́ǹdì mẹ́sẹ̀jì mọ́mì ìgbà àwòránà ń wò pé orúlẹ̀ wà ní London tó sùn ni kò sí tẹ fún mi mọ́mì ẹ̀dá lóhùn àánú ẹ̀dá ìṣe òun nínú o kò sẹ́ni mi ti sọ fún mi pé ó ní mission ṣé yẹ yín sọ gbogbo wọn náà ràn mí lọ́wọ́ ó kúnra tó fi dàbí pé nígbà míì tí bá forgive èèyàn ẹlòmíì àárò ìpè woman try o yes irú èèyàn tí mo jẹ́ nìyẹn téèyàn bá ṣe mi tí bá ti forgive mo forgive nìyẹn that's me for you tó yẹ yín tó àwọn èèyàn yẹn wọ́n ràn mí lọ́wọ́ dáadáa náà láti lè jẹ wà careful pẹ̀lú làgàtà cause if not by now oríṣiríṣi ló máa ti play ó yẹ kẹ́ ẹ̀ mọ́ náà ó lóun ní receipt ní 2 months ago òun wá wáyé last month on the 1st láti wá fi wọ̀n àkótí ìgbéjáde ọtí náà wáyé ìgbà tó wáyé. ó ń tẹ́tì yín ni then àwọn tó ń gbọ́ àwọn followers ẹ̀ tó ń gbọ́ láti lè fi mọ̀ pé ìyá ẹ̀ ti wẹ̀ sí làgàtà ti ní kíní ìyá ẹ̀ lọ́wọ́ àní ó wá sórí WhatsApp mi ìgbà tí ò ní kankan tó lè gbé jáde nípa mi ó sọ̀rọ̀ èdè òyìnbó ó lo profile òyìnbó wá ó gbóyìnbó wá ó ń gbọ́ pé you are beautiful. I can see that you are very beautiful. You are this, you are that. Tí mo fún ní àrá, tí mo rọ̀jò àrá sí, tí mo fi àrá, tí mo fi sọ́gun ẹ̀. Ó ní why are you cursing me? Why is not to that? Why are you cursing? Mo ní olórí burúkú ni báwo ló ṣe mọ̀ pé mo ń kọ̀ sí ẹ? How do you know? Pé mo ń kọ̀ sí ẹ, mo ń kọ̀ sí ẹ. Báwo ló ṣe gbọ́ Yorùbá? Báwo lòyìnbó ṣe ń gbọ́ Yorùbá? Loshi. The guy is very manipulative. That's one thing tí mo notice pẹ̀lú ẹ̀. Ó dẹ̀ lè parọ́ kú, ó ń parọ́. Ká ní pé mo wà nírú London wọn yẹn, ọlọ́pàá ti gbé mi. Èmi ò ráyàn o. Mo máa lọ gba mọ́lé ẹ̀ ni. Ibi tí bá ti pàdé ẹ̀ máa já láṣọ ni, ọlọ́pàá máa gbé wá. Kóòtù yẹn wọn ò ṣe fẹ́ràn, a máa jọ lọ pàdé mbẹ̀. Lóòótọ́ àwọn pẹ́rẹ́ǹtì wọn ò rẹ́sì wa ní ìlànà bẹ́ẹ̀ yẹn. Ó máa ń jẹ́ ká fẹ́ máa sún sẹ́yìn fọ́rọ̀ kéèsì àbí nǹkan kan. Àjọ lọ bá ti wà ní ìlú òyìnbó. That's why tó ṣe láti lẹ́nu environment ẹ̀. Tó bá wà níbì kan. Ṣé ẹ kàn pọ̀ sí ni? Mo fẹ́ sáré sọ pé ní báyìí please. I can read some comment that Latin is abusing Baba on behalf of Lagata.
It just is a distraction. They just want us to stop talking about Lagata. Láti olórí burúkú olóṣì tí mo sọ fún ẹ níjọ́ kìíní pé ìyá oníyà tó gbé wá tí ìyá yóò tiẹ̀ tí wàá gbá ìtẹ́tẹ́ bá pè mí ni gbogbo tí tó bá tí ó mí ní ẹ̀wá. My network o. Ṣé ẹ gbọ́ mi ṣá? Ṣé network mi ni? Àwọn dà pé bí á nẹ́tíwọ́ọ̀kì tí wọ́n ní. Ókè jẹ́ máa play lè lọ. Mo wá rí i pé àwọn nọ́mbà kan jẹnẹrétì lórí Google yẹn ni olùfisẹ́ẹ̀dì mẹ́gbọ̀n ní Canada ló wà lábẹ́ ẹ̀. Ó ṣe é máa sọ pé Canada ni wọ́n ti lò ó wá fún mi. Ṣòye mi ò rí báyìí. Gbogbo nǹkan tó sọ síbẹ̀ mi ò fọ́ lẹ́sìn. Torí mo rán ni. Mi ò ṣe é mi ò ní kankan lọ́wọ́ ẹ̀ kò sí ọdún náà pọ̀. Kò sí ìkìlọ̀ ìbẹ̀rẹ̀ yẹn. Ó ràn mí lọ́wọ́ láti wà kẹ́ẹ̀fù pẹ̀lú ẹ̀. Òun fún ẹ̀ fúnra. Mo fi sọ pé mọ́mí ẹ̀ kì í máa bẹ́ bá mi sọ̀rọ̀. Bí ẹ̀rù kan fẹ́ rìkọ́dù yín. Máa dáná kí ló fẹ́ rìkọ́dù mi fún kí ló náà tàbẹ́ sọ bẹ́ẹ̀ yẹn. As much as me lẹ́kẹ̀ rìkọ́dù mi. Oyinko TV, good morning. You understand? Mo ṣe ẹ́. So kò ní kókó mú ní sáìdì ọ̀dọ̀ mi tó fẹ́ try. Then location mi, mo máa ń pa location mi ni. Then mo ń sanwó fún kinní kan. Téèyàn bá mọ́nítọ̀ fóònù mi màá mọ̀. Ìgbà tí mo ti notice àwọn monitoring spirit gbọ́dọ̀ tí wọ́n bá tí àwọn company yẹn máa send message sí mi. Wọ́n ti kì í fóònù mi níbi báyìí. Wọ́n ṣe kinní kan níbi báyìí. Tóye. Ẹ̀yin lẹ́nu ọjọ́ mẹ́ta ni mo ṣe sọ̀rọ̀. Tí mo sọ pé fóònù mi kú, mo notice kinní kan. Ọlọ́run mo dúpẹ́ fún design spirit. If not, láì pé mo ṣe tí ikú mi, bọ́ọ̀ ká ṣe yá kẹ́ni gbogbo nǹkan tó wà lórí ẹ̀bí ìbáṣe lọ́mọ́ mi lọ́wọ́ nìyẹn. Mo máa ń sọ bí wàhálà ò ti ṣẹlẹ̀. Tí mo bẹ̀rẹ̀ sí ní palẹ̀ gbogbo nǹkan tó wà lórí fóònù mi mọ́. Ibu a lot of things ni mo rí. Bẹ́ẹ̀kì sì post fídíò bàbá Mohbad kan níbẹ̀rẹ̀ ọwọ́ mi ni mo sẹ́ẹ̀dẹ̀ fún. Ní ìgbà 4 days ago, ìjọ tó post ẹ̀yẹ ni mo sẹ́ẹ̀dẹ̀. Mo wá ní mo máa bá fídíò kan pàdé so many things nípa Mohbad ló wà láti ilẹ̀ anybody will expect. Tí mo rí, mo dẹ̀ lọ archive everything. Mo dẹ̀ lé ìmọ̀ ìmọ̀ fún ní abọ́ ní kọ̀ọ̀kan. So that tí n bá ń wà nǹkan ọmọ tí mo fẹ́ wá lọ sí. Àwọn tó ṣe bẹ́ẹ̀dẹ̀ gan lọ́dọ̀ mi ta ṣe bẹ́ẹ̀dẹ̀ fún mo korúkọ wọn tó lè títí jọ́ máa tìlà mo korúkọ mo kó gbogbo nǹkan tó fẹ́ kó bá ṣe mo kó síbẹ̀ mo ṣe kókó lórí fóònù mi bí fóònù mi ṣe clear nìyẹn. And I noticed every send message sí mi again mo forward everything sí yàrá wa ẹ̀dà mi o títí kò ṣe dé wà lórí fóònù. Ẹ wò mí o ìfẹ́ tó ti dé o torí mo wà kẹ́kọ̀ọ́ fún látọjọ́ yìí. Torí o lè jọ o lè pè mí ní gbogbo mi níyà kiri ẹ kó fẹ́ lọ ṣìnà kó fẹ́ lọ kẹsẹ̀ sínú náà kí má lè pè é padà ẹ̀dẹ́ ẹ̀ máa bèrè lọ́wọ́ mi nà ó wáyé ọlá glory. Wọ́n lè sọ fún mo ní ìsẹ́ńsà kù ló wà kúrò ń bẹ́ẹ̀ wọ́n kùn ní síbò mí nítorí ọlọ́run. Mo sọ fún bọ̀dọ̀ fẹ́ lọ ṣe ìfẹ́ inú ẹ̀ ó lè ti ṣe tán ẹ̀yìn ìgbà ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí sẹ́ndì fídíò ẹ̀ sí mi I was shocked like really. Kò ní ọ̀rọ̀ dákẹ́ mi ò gbé torí mi ò fẹ́ rojọ́ for that's a man bó ṣe sọ nìyẹn it's my man I was shocked so kó lè lọ ṣe tiẹ̀ ẹ wá fẹ́ kí n lọ di tẹ́kìsì lọ́wọ́ mú òun náà ní láti sí nǹkan tó fẹ́ ṣe just as òun náà like bí òun náà ṣe ní láti sí nǹkan tó fẹ́ ṣe ọmọ òṣì òun náà wá tí wọ́n ṣe ṣọ́ọ̀ lára wọn tún gbé ìfẹ́ wá mo lágàtà ò tí kò kàn mí síta ọkọ tí mo fẹ́ ní ìyàdí mi ránṣẹ́ sí rí tọkọ̀ pé mo fẹ́ lọ yà á ránṣẹ́ sẹ́ni bọ́ ní ọ̀dà pọ̀sùn kò tẹ́ ń ṣe léṣe bẹ́ẹ̀ yẹn ó lè máa ṣe pẹ̀lú àwọn èèyàn níta tó bá ní girlfriend o òkú bá mi dọ́rọ̀ ẹ̀wò mi. Ìgbà tó ti ṣẹlẹ̀ sáyé ká mi rí tí mo fojú rí àdéhà ni màá máa yàjí mi màá sẹ́jẹ̀ sí èèyàn kan jẹ́ mo sì kì í àtúwọ́tẹ̀jì. So kò sí kankan tó ní lọ́wọ́ bó ṣe wà yẹn me I'm sure of it. Bó jẹ́ pé ìsinmi lórí kọ́ọ̀tù kó mú síta. Òun ni mo ṣe bá wà very careful àwọn tó wà ní sàkó mi nípa ẹni tí mo máa ń sọ̀rọ̀ tó ní nọ́mbà mi lọ́wọ́. Ṣèbá náà ní sábà ṣe ń sọ̀rọ̀ nípa fóònù nọ́mbà mọ́mí ẹ̀fọ́ mi náà ní fóònù nọ́mbà mo fẹ́ bá yín sọ̀rọ̀. Àná ṣe ń sọ bí mi ò kó mu tí sẹ́ǹdẹ̀ sí. So nọ́mbà yẹn tí wọ́n mọ̀ yẹn òun náà àkì yẹn. Òun náà lọ àkì jẹ́ kẹ́lẹ́ ní pé mo show everything àmọ́ wọ́n ti àkẹ́ mi jù wá gbé lórí fóònù wa sí.
bó ṣe ẹ máa wá sí London. ṣé gbogbo kíní tẹ fẹ́ ṣò yẹn ó ti kúrò bẹ́ẹ̀ yẹn. náà fóònù yẹn tọ̀ mọ́. kò tọ̀ mọ́ ẹ̀ẹ́dẹ̀ rí mẹ́sẹ̀gì yẹn. kò tọ̀ mọ́ ni mo sọ fún wa kẹ̀. No, that's why tí mi ò lè fi fóònù yẹn stream láàárọ̀ yìí. because tó bá ṣe é pé bóyá ó hà pé bóyá ẹ ṣì rí mẹ́sẹ̀gì yẹn ni ẹ dá sí màmá ẹ dá sẹ́mi èmi máa ṣó ẹ̀ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ màá ṣó ẹ̀ máa tún ṣó Lagata kò sí nǹkan tí ìyá ẹ̀ máa ṣe tẹ́ bá ti rí tó bá ṣe pé kinní ẹ dá sí màmá ẹ dá sẹ́mi kíni tí màá ṣó ẹ̀ tí màá tún bá post tiẹ̀ wèrè. mo ní lọ́wọ́ kò sẹ́lẹ̀ tí kíní kan wọ́n sọ pé kíní kan ń disappearing ó lè jẹ́ bẹ́ẹ̀ mi ò ṣe sórí fóònù mi mi mọ̀ ṣe kí rẹ́kọ́dì yìí mi mọ̀ ṣe mo kàn lè screenshot ni but thank God for gbogbo àwọn tó screen record kan sẹ̀lẹ̀ sí mi I appreciate it o èmi gan fúnra mi máa ń ṣọ́ọ̀kì tí bá rí nǹkan mi pé wò rí ọ̀sẹ̀ mi ò mọ̀ ṣe tí máa wo ṣóun sí mo kàn ń wò ni wọ́n ti kọ́ mi ní bíbáyìí sí mi gẹ̀tẹ̀ you understand and I'm saying maybe màá kà ṣéǹjì fóònù mi bọ́ máa ń ṣe sọ ibi next fọ́ ẹ pé tó máa ṣe fún mi pé iPhone mi ó ti ṣe ìwọ̀rọ̀ ní state ló wà kò sí ní state ọ̀dọ̀ mi ẹni tí mo jí yìí mo ti rí ní sọ̀rọ̀ rẹ̀ mo ti sùn tó yẹ ní mẹ̀tí bá sọ̀rọ̀ lẹ́nu ìmù láti àná gan fóònù ìdìrí iPhone yẹn tó kọ́ ra torí mi ò fi bẹ́ẹ̀ láìka iPhone mi ó complex bákan ni mo sọ pé mi ò tó ní mọ́mí ìṣe bẹ́ẹ̀ ni tí mo mọ̀ ní pé ẹ máa wọn gbogbo kìíní yẹn ṣe bí àwọn ọ̀gá ṣe ń ṣe pẹ̀lú èjì yẹn gan máa ń ṣọ̀kò ń gbà mí ike ẹ bá bẹ̀rẹ̀ sí ìlú ẹ máa gùd mo fi accept pé òkè mo máa ta oní ìṣíjọ́ mi ṣẹ́ni fóònù mi látọjọ́ ìpè jẹ́ ìdúró lé ilé ìtọ́jú òun fẹ́ fún mi. Òkùnkùn ṣe bó ṣe fẹ́ ṣe pé ọ̀dọ̀ òun ni plan mi máa wà mo lè lókè òun ò jẹ́ wá ẹgbẹ́ tó wá tẹ̀ mọ́ tí mo jí tí wọ́n fẹ́ tán fóònù mo ti tán tọ̀ látàárọ̀ bí mo ń bá yín sọ̀rọ̀ ní òun tọ̀ níbi tó ń ṣe máa tọ̀ fún kinní lọ́dẹ̀ wà kò ń ṣe pé wà ní gbégbé abátìrì ẹ̀kú kò ń ṣe yẹn. Orí ẹ̀ mo ti ti sọ̀rọ̀ lórí pé mo kò fi evidence wọn díẹ̀ lánàá kó mo fẹ́ máa ṣó gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìlú àti ẹ̀ wọ́n lẹ̀ sí àkí fóònù níwájú èmi wọn ti sàn àwọn onífọ̀mù yẹn ti dé ní ìsìn wọn ti ń ṣe ẹ̀yẹ lẹ́rù bóyá ẹ̀ lọ bí kọ́ ó sì ẹ̀ bá mi lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ ìjẹ́ kó bá lè gbà. Ṣé ẹ understand bẹ́ẹ̀ yẹn òun náà ti sáré àkì ẹ̀ olórí burúkú yẹn náà tó bá ń ṣe olórí burúkú bí wọ́n ṣe wà yẹn èmi pẹ̀lú ọ̀sán ọdọ́ sì sí lẹ́yìn mo fàyè gba gbogbo nọ́sẹ̀nsì náà ìṣẹ̀lẹ̀ pẹ̀lú mi pẹ̀lú ẹ̀ ká máa fọ́ọ̀lù ọ̀rọ̀ nọ́sẹ̀nsì ọ̀rọ̀ èdè fọ̀ ẹ̀ tí mo ti gbọ́ oríṣiríṣi táwọn èèyàn ti pè mí tó ti pàkíyèsí mi mo sá ní àgàmà ní ọ̀rọ̀ ìlú mi mo yọ dànù ní àgàmà kí ni mi ò fàyè gbà rárá ó mọ̀ fún rẹ̀ kó gbé ẹlẹ́dàá sí kó gbé wọ́sọ̀pù ẹ̀yẹn torí mo blọ́ọ̀kẹ̀ wọ́sọ̀pù ẹ̀yẹn tí àjọ níyẹn ó gba ṣọ́ọ̀ bí mo ṣe ń ṣọ́ ẹ̀ lánàá yẹn ó ṣọ́ everything kúrò àwọn kan olórí burúkú ó lè ń parẹ́ what you lying you don't have to tell your truth ibi tó lóun dúró sí nìyẹn kò sọ́rọ́ máa sọ gbogbo ẹlẹ́sàn kò lè sọ pọ́nrọ̀ èèyàn kan lọ́pọ̀ mi pẹ̀lú nǹkan ọ̀rọ̀ àjọ ń sọ̀rọ̀ ọmọ yẹn sọ fún pé mi ò ẹ́rà bẹ́ẹ̀ sọ̀rọ̀ lé o ìwọ ló wá fẹjọ́ lé o fún mi inú ìwọ ló pè mí sọ pé lé òun ṣàlàyé fún ẹ pé òun ṣe àdìpé mọ́ mi bínú sóhun ó lè wá bá mi mo wá ní nígbà tó ti ṣàlàyé fún ẹ òun ló máa jẹ́ kí n sọ̀rọ̀ láti bí ṣe sọ̀rọ̀ wọn lè sáà pé nǹkan tó ṣe ó dùn mí torí ẹni bá rán mi níṣẹ́ òun là ń bẹ̀rù ẹ̀ ń ta máa jẹ fún o gbá káàtì fún ẹ o lè ní owó inú ẹ̀ ó lè ní mímọ pé mi fẹ́ gbá owó sínú àkáǹtì tèmi pé mi ò fẹ́ ṣàlàyé akátàbílì tó lórí ọkọ̀ nǹkan tó rọrùn ṣe fún mi ó ti tó mi. ṣe èyí òun ni mo ṣe orí láì bí ni mo wá sí tí wọ́n ti wá bèrè àkáǹtì yẹn tí wọ́n ní kí lè fi sọ̀rọ̀ láàrin gbogbo wọn bíi pé òun lé àkáǹtì virgin àkáǹtì tóun tẹ̀ ó kò tó tóbi márùn-ún pé tóun tí ì fi ẹni tì sí nínú òun lè fún wa lẹ́yọ̀ kan lẹ́sàn-án wá ṣe gbàkáǹtì gbogbo wa táwọn bíi ló wà ń bí ń gbà yẹn náà bá ṣe lẹ́kàǹtì yẹn mo lè ṣàlàyé fún pé nǹkan tí lè ṣe wọn àti disappointed the same candidate tó dárúkọ lẹ́ẹ̀kan òun ló wá béèrè lọ́wọ́ mi pé mọ́mí òun nídìí nǹkan bọ̀ òun nídìí yẹn báyìí mo lè rí kó side account ẹ̀ mo lè side account yẹn vacancy ọwọ́ kan mo lè side account yẹn sínú òpè transfer iye báyìí sínú account ẹ̀ mi báyìí
bí ní kálíjà madam sọ mọ́mì ṣé ìgbàgbé mi àwọ̀ ṣọ́ mo ní ara ìgbàgbé mi àwọ̀ ṣọ́ sẹ́ǹdì owó sí yín ó ní náà wọ́n sẹ́ǹdì ẹni tí mo ṣe pé ní òní yẹn ó bá sá fún kọ́ọ̀lù kò gbé mo máa mẹ́sẹ̀jì wọ́n ti ẹ fi sọ pé màmá sẹ́ǹdì owó òun mo fi ní àwọn gbogbo mẹ́sẹ̀jì tó ń sẹ́ǹdì àti voice note tó ló sá fún mi ní píríọ̀dù yẹn àṣẹ ti ná gbogbo owó àkáǹtì mo ní òkèèrè tẹ́ bá tiẹ̀ náwó ṣé owó wà sínú àkáǹtì mọ́ sẹ́ǹdì owó yẹn sẹ́ni yẹn mọ́mì gbogbo voice note yẹn ló wà lọ́wọ́ mi lórí fóònù mi tí mo ti ń pè é lánàá yẹn tó ti sáré àkí fóònù yẹn wọ́n ju àárọ̀ ìtẹ́lẹ̀ yìí ṣé ìyọ̀ ní sáà tí mi wá lè tán fóònù wọn. mo lè sọ fún àdìsọ́wọ́ ṣe kó wà ní àkáǹtì ẹjọ́ tó ẹ mọ́ mi àbàbàdà mi ń kú ìlú ló ń wà yìí àwọn ṣọ́ọ̀pù òun ló sáré dèbù tí mo gbọ́ lọ́nà pa tó lọ fẹ́ kàtí kọ́ pé tí láńlọ́ọ̀gì wà lórí láì táwa lórí kọ́ọ̀lù àtọ́gbẹ́ ẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ń sá ó ti mọ̀ bá tó ti àti mọ́lẹ̀ nìyẹn ọgbọ́n èsì ló máa ń wọ ilé ẹlẹ́jọ́ nǹkan tó sọ fún mi nípa lẹ́dí yìí ló wọ́n mo sùn mọ́ mi ò tí sọ síta dọ̀la nítorí pé mò ń pè níyàwó mi níbí mò ń pè lólórí olówù mi mo lẹ́ẹ̀kan mi ló máa fẹ́ gbá mo fi ṣeré ní ìbàdí ó tán o àfi gbọ́dọ̀ ṣe bẹ̀rẹ̀ ẹjọ́ kọ̀rọ̀ ló lọ lọ́kàn mo lè ṣàlàyé fún àgàtà mo ní nǹkan tó ṣe òdà mo wá sọ fún mo lẹ́yìn òní kó má gbọ́ ọ tó bá wà lẹ́wọ́ dáfọ̀ onímọ̀ mi ò tẹ̀ ṣe bẹ́ẹ̀ olóṣèlú bá mi sọ̀rọ̀ tán ni mo kọ̀ọ̀kọ̀ ó sọ pé mọ́ mi bínú sóhun tó ń bá òun rẹ̀ dùn mo lè dáhùn mo lè sọ pé nǹkan tó ṣe òdà mi ò láìkí wá tó ń wù mo ò láìkí kí n trust èèyàn kó wá máa rí nǹkan mi lọ́wọ́ ẹ̀ ó rojọ́ mọ́ ọ́n sùn ọ́n ó bàjẹ́ mo bí láàrin yìí asẹ́tù ẹ̀ lẹ́yìn mo ní ìjà yẹn mọ̀ sí ó dàgẹ́dẹ́ wá dáhùn pé òun gan náà ló wá bá lóhun sùn ọ́n rẹ̀ gẹ́ lọ́wọ́ òun tóun ṣe reply lédi yẹn àpò mẹ́sẹ̀jì òun ní tiẹ̀ pé òun ló sọ rẹ̀ ṣé sọ́dọ̀ ẹjọ́ rẹ̀ òun bí ní pé òun ló mọ̀ òun ló ṣe sún sẹ́yìn fún lédi yẹn I was like really mo ní ṣọ́ọ̀tì níbẹ̀ yẹn ó lóun gan fún àwọn gan fún ní 450,000 nígbà tọrọ ọlọ́pàá tó fẹ́ lọ fi gbé bíntín nígbè kì nẹ́ẹ̀sì ó sọ pé òun máa àwọn ọlọ́pàá rẹ̀ mojú òun mọ̀ wọ́n máa discipline wọ́n máa gbé wọ́n máa ṣe pé ṣe ni mo mọ̀ pé ṣe ni ilé òjẹ́ rádaràda 450 up to now àwọn òní dáì ṣe understand mo lè dáhùn yìí pé ìyẹn lè ní bá wí sí because èmi kò ń ṣe pé èèyàn kọ́kọ́ rojú ẹ̀ fún mi àbí ó lẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀ fún mi wá tiẹ̀ tó wù tẹ́mi rí lèmi bínú sí. náà owó àkáǹtì mo ní mo fẹ́ sẹ́ǹdì owó sàkáǹtì mi ìdájọ́ ẹni tó fẹ́ gbowó yẹn gan. mo lè sọ pé ẹni tó fẹ́ gbowó ni mo fi yálẹ̀ sí pé kò fowó sàkáǹtì ẹni yẹn ni mo fi béèrè pé kí ló ṣẹlẹ̀ mi ò ṣó sẹ́ǹdì owó sẹ́ǹdì owó sí ni. ló wá dáhùn pé mọ́mì bàbá òun kú bàbá òun kú òun wà ní ìlú òun wà ní àwọn ṣọ́ọ̀bù because ó sọ fún mi bóun lọ òbí tẹ́lẹ̀ ṣọ́ọ̀ṣì lówó wà tó lóun ṣe ìdílé ó tún ti dìbò wà nílùú ó ṣe bẹ̀rẹ̀ sí sáfún mi gbẹ̀yẹ ní o torí owó ẹ̀ ibẹ̀ mo ti rí aláìsí gbogbo owó tó wà ní àkáǹtì ó jiná bámbám ó wá bẹ̀rẹ̀ síbẹ̀ ní pé kí n fóun ní 2 weeks àwọn kan báwọn jowó ẹni ohun ti pé 2 weeks ló fóun náà ibi tó ti lè rí sàn yẹn the next tí mo máa rí ó wá bẹ̀rẹ̀ sí lọ yín bọ́ọ̀sì àwọn tó wà lọ́dọ̀ mi bí tó wà lamẹ́ríkà tó wà lábúrò ó bẹ̀rẹ̀ sí lọ yín bọ́ọ̀sì wọn kọ́ńjọ́ kọ́ńtòrò ọlọ́run nídìí ọjà kìíní kan ó bá parọ́ fún wọn inú bá bá wọn yẹn ìkan nínú méjì nínú wọn lù síṣẹ́ wọn inú wọn bí wọn pé àwọn ti fún ẹ lówó oríṣiríṣi pẹ̀lú òní fámìlì tiwọn ni ó ti wá béèrè owó lọ́wọ́ ọ̀dọ́mọ́ mísírẹ̀tì làwọn ti mọ̀ ẹ́ ó ti wá béèrè owó rí ọlọ́run nígbà àwọn ọmọ ẹ lọ́dọ̀ clinic òun làwọn ṣe fún ẹ lówó tí ó every time ló wá fẹ́ máa padà wá ní ẹni láti ẹ̀kọ́ nítorí pé òun ò ṣiṣẹ́ tóun ló ti ṣẹ́ òun fẹ́rẹ́sà ìyẹn ló mú mi wá sórí pílátọ́ọ̀mù bí tí mo wá sọ̀rọ̀ tí màmá tí èsì wá forí kán gábì ìgbóyò òkú òun ni mò ń bá wí ìwọ̀sílẹ̀ òun ni wọ́n fẹjọ́ ẹ̀sùn yìí tán pè mí wọ́n fẹjọ́ ẹ̀sùn yìí pé ó mọ̀ máa wọnú inbox wá bá wọn wá tọrọ owó ó lè wá bọ́ sí táìmù tí ara ń kọ àwọn pípù yẹn báwọn náà ṣe bínú sí ìyẹn mo fi jáde mi ò dárúkọ àwọn pípù yẹn òun wá sọ̀rọ̀ ń bí yẹn wọ́n sá 25/7/4 ẹ̀ka rọ̀ mo fi dáhùn yìí pé no this has to stop that's to stop pé nǹkan tó fi mú kí ló ti ń gbórúkọ ẹ̀ wọ́n máa ti tó gòkè níjọ́ náà mọ́mì àwọn táwọn bá wà ní nàìjíríà àwọn kan dájọ́ ẹlòmíì tó wà lamẹ́ríkà bínú ní ìlú àbúrò ló bínú ṣe bí mi nìyẹn táwọn àbúrò ló wá ń bèèrè owó lọ́wọ́ yín what an insult ẹ̀yin lẹ́wọ́ ní bọ́ọ̀sì wọn náà are you crazy ni bínú ṣe bí mi sọ máa ti lọ́jọ́ yẹn nìyẹn ó rò kún un àpá wí níwọ̀ ọ̀rọ̀ yẹn kọ́ ìwọ̀sí lóò yẹn bá mi ò dẹ̀ pé mi ò bá sọ̀rọ̀ pé
everybody sọ pé àwọn tẹ̀yìn wọn wọ ní bọ́ọ̀sì wọn náà ní problem tiwọn wọ́n dẹ̀ ní family tiwọn. Stop doing it now. My sister Comfy, there's another thing that's all tí mo tún fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Talking about if they can ṣe nǹkan fáwọn èèyàn, I just wish kí wọ́n ti ń polúkú ẹ̀ àṣàkẹ́ kó wá sókè tó bá wà bí ẹ bá mi ìbàjẹ́. Nǹkan tí mo ti ṣe dáadáa lórí Facebook ni omi òkè mi ò kọ́ kí n sọ̀rọ̀ sí títí ní ọ̀dọ̀ mọ̀ rí gbogbo wọn lọ́wọ́ mi kò sí pláfọ̀mù ẹ̀ tí mi ti fún lówó ẹ bá mi pín owó fáwọn èèyàn nílé ìgbà COVID ìgbà gbogbo ẹ̀ sẹ́yìn before COVID mo ti máa ń ṣe tipẹ́tipẹ́ oúnjẹ kọ́sítà mi ó kọ́ àpò ìgbéré ìṣẹ̀lẹ̀ lórí TikTok mi kò lè sẹ́ni tó gbó lẹ́nu mi tí ọ̀gá dẹ̀ ń ṣe lọ́dàdà tó ń ṣe ètò sẹ́yìn tó ẹgbẹ́ ní ti lẹ́nu mi ṣe bẹ́ẹ̀ ni mo fún wọn ní nǹkan. Must I come to the platform why is posting in continuously? If not for kí ló ń pè káńgá tó máa dárúkọ láàárọ̀ ìtọ́ tó lọ pẹ́ àgbàdo tó kó pẹ̀lú àwọn tó ń rojọ́ mi fóun yẹn. Sọ̀rọ̀ mi yẹn ni. If not for òun náà tó wá sórí platform ní bíbá yìí tó wá sọ̀rọ̀ mọ́nì ẹ̀dá kí ló ń pè lókòwò ẹ ṣe kò yẹ kó máa ṣe dákan àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀. My sister, I'm still going to send everything. Tí Kádíjà ṣe, I'm still going to send it to you because mo bínú lórí ìwé Peter. Sísá ìṣàbíbẹ̀ láwọn tó gbẹ̀ mí lé lórí. Jọyẹ yìí, owó tí wọ́n lọ mẹ́sẹ̀gì tẹ́kìtì, ó tún instigate pàṣẹ láàrin yẹn, òun kọ lòdì sí mi, má kàn án lóhùn, ó fi ṣe ìjẹ̀mọ́ ẹ lọ́wọ́ ni, ó yẹ kí ìyá yẹn kó lè ṣe nǹkan fún ẹ, ó yẹ kí kíní gbogbo kíní screenshot yẹn ló wà lọ́wọ́ mi. Ọ̀rọ̀ ọmọ yẹn wà ló ṣe ọmọlúwàbí, ìyẹn Beckins, ó sẹ́ ìgbẹ̀ sí mi, ó láwọn pípò yìí, ó fi sẹ́ẹ̀tì mọ́ pẹ̀lú mọ́, ó lóun mú ìgbẹ́ ọ̀dọ́ làgàtà ní gbogbo kíní ìtẹ̀ wá. Ó ṣọ́ọ̀kì ọmọ yẹn onímọ̀ mi ó níbi kọ́sọ̀ wọn àti Kádíjà sọ̀rọ̀ yìí òun ṣọ́ọ̀kì pé òun ló wá ń sọ̀rọ̀ ní pé kẹ̀ṣẹ̀ ìwọ́n fóun. Ṣé ọmọ àárẹ̀ mi pẹ̀lú ẹ̀yìn yìí ó mọ bẹ́ẹ̀ ṣe ti ṣe fún mi láti bẹ̀rẹ̀ ti mọ̀ mí. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nípa bàbá Mohbad òun ni mo máa ń rọrùn pé bàbá Mohbad òun ló máa ń ṣe everything òun ló fi bá sọ̀rọ̀ wípé ìwọ̀n ìlànà nobody instigate yẹn against bàbá Mohbad. Ó ti ṣe dáadáa síbẹ̀ ọmọ yẹn gangan tó ní kó máa wò. Bàbá yẹn tó bí ẹ lọ́mọ náà tó bá tẹ̀ ṣàbùrú tó bá tẹ̀ ní mistake tó ṣe èèyàn lè ṣe mistake wọn náà ṣe mistake tó yẹ máa kọlu wọn àti kó fẹ́ máa bá wọn wí kò sí tó bí mi nínú sọmọ sọ́tẹ̀sì nìyẹn ìdó ń kọ́lá àgbàlagbà àti kó ń bá wọn wí tí ò lè lọ bá wọn nínú ilé kojú òkú tí wọn kọ́ gẹ́gẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ àti ìyá mi ọmọ yẹn lè bọ́ sí mi lẹ́nu. òun ni mo ti sọ mí láàárọ̀ wípé mi ò ẹ́ bá fún mi sí ẹni gọ̀dì láyé mi ẹ̀dá ẹ̀ máa dà fún mi tí mo ti karọ́ ẹ̀dá ẹ̀gbọ́dì tó wà bí o máa dà fún mi tí n bá ti rán tẹ́kìtì jáde sí ẹni gọ̀dì yìí. Gbogbo yín tún sọ ẹ̀díkà nítorí ìfẹ́ sọ bẹ́ẹ̀ fún mi nínú mẹ́sẹ̀gì ẹ tún sọ wípé kí ni gbogbo yín sọ ẹ̀yin ni mọ̀mí Phoenix ló rán tẹ́kìtì síta are you fucking crazy like you're mad kí ló ṣẹlẹ̀ kí ni mo fẹ́ lọ fún iṣẹ́ wo ni mo fẹ́ ní gbogbo lọ ṣe láti wọ́n bá tẹ̀yàn jẹ́ àbí láti wọ́n bá tẹ̀yàn jẹ́ wọ́n lè tí mo ṣe máa ṣe bẹ́ẹ̀ ìlàsìn tí mo fẹ́ ṣe nìyẹn náà kí àwọn ènìyàn mọ̀ mi wá sí kakọ́ ọ̀rajà mi tí màá bá yẹ ọmọ ọlọ́mọ jẹ́ èmi ò mọ̀ pé ìgbà tí bá ti ṣe sọ́mọ ọlọ́mọ ọlọ́run máa sọ padà fẹ́mi náà ni wọ́n wú ẹ̀dẹ́ ọ̀dọ̀ mi máa gbà padà dáadáa lọ́lọ́run bá pé ká ṣe fún àwa òun lè ní ṣe o èmi ò ẹ̀sẹ̀tì àwọn nǹkan tí mò ń gbọ́ yìí níwà yìí Àgbékẹ́ mo wọ̀n ẹ̀ òun ni mo ṣe pé mo ní Àgbékẹ́ kí ló bá mi bẹ òun lọ bẹ làgàtà mi kí ló bá mi bẹ fún nínú nǹkan tó ṣẹlẹ̀ yẹn ṣe orí pé mi ni mo ṣe ẹni òun ló tọ́ láti fún mi ìtọ́ láti fún náà òun ló kọ́ mi àtò ló bú mi lọ́dọ̀ ẹ̀ onímọ̀mí kálọ̀tì àbájọba nínú ní hypocrite rẹ̀ because you don't me buy anything you share ṣé èmi tọ́ láti fún lọ́dọ̀ mi tí mo wá ń bu lẹ́ wá ń bá mi wí ni ṣé wọ́n ló tọ́ láti tó ń bú mi ó lè ní mọ́mí òun kò fẹ́ kálọ̀tì àgbà mo lọ́jọ́ àwọn rorò kó ṣojú lé méjì o tó bá ti ń bọ̀ tá mi ṣe ọ̀tá mi ní ẹ̀rù rẹ̀ I must tell you the truth because you are more or less like part of my body onídìí tèmi níbi tá a ti ṣe kò dẹ̀ sí ẹnì kankan tó wà ní Nàìjíríà tí mo rán níṣẹ́ rí o kò sí mi rán náà níṣẹ́ ní Nàìjíríà ló mú ní fámìlì nǹkan tí mo lè máa jẹ́ sẹ́nu mi ó wà lára àwọn ọkọ tí mo rán gbé láti Nàìjíríà tó mi ò lè fi dára ìta kò possible so tí kò mi bá ṣẹlẹ̀ mo ti mọ̀ pé ọ̀dọ̀ ara ilé mi ló ti ṣẹlẹ̀ tó láwọn ẹni tó máa mi ra kan odidi ọ̀nà ìsítẹ́ẹ̀tì mẹ́ta ló ti máa bá mi rẹ̀ rù wọ́n máa pápọ̀ sójú kan tó lè máa gbé torí nǹkan ló bá mi ṣì bẹ̀ tó lè máa bá mi ṣì bẹ̀ wá
mi ò rán ìṣẹ́ bí mi ò ṣe wáyé mi ò rán láti gbégbé lọ sí ìjú ṣàgárí ṣòye mi ò ní ọba mi lọ fẹ́ sinimá kò sí tó ṣe fún mi ní bó ṣe wáyé lẹ́yìn ibi ọ̀rọ̀ bí owó yẹn ló pa wá pọ̀ tó ní mo ní fámìlì tèmi ànápì nílé ara mi àwọn mẹ́sàn-án ìyá mi bí ọkùnrin mẹ́rin obìnrin márùn-ún ìyá mi bí tó kù 9 kàdé wà láyé ọmọ ìyá mi wà London àbúrò ìyá mi wà London wọ́n kò síbẹ̀ èmi àwọn àbúrò mi jẹ́ professional people mi ò rí ìròyìn ọ̀bí ti yín rí lọ́dọ̀ yìí náà lọ ń gbé gbogbo ọkọ tó ń lọ yìí tí má sọ̀dọ̀ mi tó ń ṣẹlẹ̀ bí tó lè jẹ́ kó ń wò wá tó lè jẹ́ kó mọ̀ kó tó ń lọ wọ́n ń wó gbogbo òṣì ọ̀yìn jẹ́ professional people jẹ́ working wọ́n sọ ní benefit bí ti yín tó yẹ kó orí ìtọ́ta ìlú ìwòlé lórí nìyẹn wọ́n sọ ní benefit bí ti yín olórí burúkú ni yín náà Amẹ́ríkà tí mo wà ń bí mò ń ṣiṣẹ́ ni gbogbo drama náà tá à ń ṣe àṣìwé níbi iṣẹ́ akọ̀ láti ṣe gẹ́gẹ́ bí òfin mi torí mo ní lọ́ọ̀yà tẹ́yẹ mo lè ní dọ́tọ̀ aláti ṣe gẹ́gẹ́ bí òfin mi ṣẹ́sẹ̀ yẹn òrìrì rẹ̀ dáre kí o ní tètè má sùn lé sáàdì yẹn nìkan ni mo máa fi pè é tó mo kò jókòó nítorí bí ó ṣe yẹ ká ṣe nǹkan nìyẹn inú ẹ̀mọ́ ike dàgbà fẹ́ ṣe nǹkan fún mi tẹ̀ bá ní lọ́ọ̀yà ló máa sọ fún mi pé àbá ìlú ṣe lè ṣe dàbí gẹ́gẹ́ ẹ má bẹ́ẹ̀ lò lórí ọjọ́ mi that's what we do torí mo gbọ́ tẹ́lẹ̀ tí ni mọ̀rán tó ń sọ láàárọ̀ yìí tó ní ìyẹn single mother yáyan òlọ́kọ tó sì kìíní àtúwọ́tẹ̀jì 60 ni mo lọ pé yìí tí sì kìíní ni mo ṣe máa sọ kókó kiri láyàgó mélòó ọkọ mi wà lọ́yẹ́ òkú náà mo lè bí mo fẹ́yàn méjì afọ́tí tí o ti lọ́kọ wọ́n fi ẹ́ńbà sí táàmù kiri wọ́n wá sí nàìjíríà wọ́n ń ṣe ẹ́bọ̀jẹ̀ yẹn olóṣì òde ló ń ṣe justice nínú ẹ̀gbọ́n tó yẹ bá pé ló máa lè mọ́kùnrin mọ́lẹ̀ tó máa fi fẹ́ ògbò kọ́ ló máa fi mọ́kùnrin mọ́lẹ̀ tó máa ń ṣe ayé yín nìyẹn ẹ bá ti sọ pé kó ògbò mọ́kùnrin mọ́lẹ̀ ó bá yín sùn dábàá ti lóyún ẹni pé gbogbo níta lórí ìlú ẹ̀kọ́kùnrin wọn padà fẹ́ yín wọn máa lọ fẹ́ tó fẹ́fẹ́ bísáyé yín bàjẹ́ tọpọlọ ní òpèdè ẹ̀yìn máa kíkiri làgàtà yẹn kó máa sọ fún kẹ́yìn fashion ìgbé ṣẹ̀yẹ lọ́kọ̀ṣá kó tó sọ wẹ́ẹ̀dẹ̀ yẹn jẹ́ ẹ̀kọ́ Yorùbá ni ọkùnrin tó sọ wẹ́ẹ̀dẹ̀ yẹn sóbìnrin pé jẹ́yìn lọ́kọ̀ṣá ẹ̀mí pé ó ti rí tán ó ti lọ́rọ́ yẹn bàjẹ́ bó bá fẹ́ sílé tó bá fọwọ́ ẹ̀ sílẹ̀ bó ṣe wà yẹn tó bá fẹ́ sílé ó kò fẹ́ fi ẹ́ pàṣẹ dáàmì ní sọ̀rọ̀ pọ̀wọ́ ẹ̀ ló ti ń gbowó olórí burúkú tó jókòó sínú voice note kéèdì fashion ó mọ̀ kéèdì ìdásẹ́ tẹ́lẹ̀ bó ṣe máa dá sí ẹni tó rà ṣẹ̀ bẹ̀rẹ̀ ní kẹ́ẹ̀tì ìjọba fẹ́ gbé wẹ̀ mú wá dáadáa àjọ wà lẹ́nu ẹ̀ láti mo gallant ẹjọ́ yẹn kẹ́ẹ̀tì ní ti wà lọ́dọ̀ lọ́ọ̀yà mi already lẹ́lẹ̀ kẹ́ẹ̀tì ṣe mo ti already report so many things tí mo ti fọwọ́ gbé oríṣiríṣi tó fúnra rẹ̀ ayé yìí máa bàjẹ́ ayé yìí ó máa bàjẹ́ ṣé kó wọ́n kọ́ yín lẹ́yìn àtẹlẹ́ ìtọ́kọ́ tí ò fún rẹ̀ kọ́ orí ìkànnì a máa kọ́ra wa kò sí ní kéèyàn lè pàdé ọkùnrin òun láti fẹ́ kórìí pé pẹ̀lú ẹ̀kọ́ stand dáadáa lórí ẹsẹ̀ ẹ̀fẹ́ǹdà àtòkùnrin mo ti tí kéèsì yẹn bíbà rí ìyẹn ọkùnrin máa fi rí ọkùnrin mọ nǹkan tó ń ṣe tó bá ń jẹ ẹjọ́ wọ́n ìgbó ní àmì yẹn òun ló jẹ́ kó lo èdè yẹn fún ẹ ìgbésẹ̀ iṣẹ́ yẹn kéjì fàṣẹ yẹn ṣe lọ́kọ̀ṣà. Mọ́mí Phoenix Lagata ò lè fẹ́ kò lè fẹ́ kò ní fẹ́ kò lè fẹ́ ṣé ní gbogbo bí ó ṣe ń sọ pé kó máa pọ̀fọ̀ kókó rìn lọ kọ́kọ́ rìn lọ kókó ìwé kó fi lélẹ̀ kókó gbogbo ẹlẹ́yẹn Lagata máa gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀ ó máa rìn níwòwò ni á lè dànù ni á rìn níwòwò ó máa lè dànù. kọ́ńtì ṣé àti rírú ẹ̀ rí mi mo rírú ẹ̀ rí tó jẹ́ pé ọkùnrin ló padà gba gbogbo ẹ̀ lọ́wọ́ obìnrin ṣùgbọ́n mo rán mi ṣe ní ọkọ tí ẹ̀ tẹ̀ ti wá kú ó ti ń dé ìtẹ̀mí ẹ̀kọ́ pẹ̀lú kú ó padà gbà lọ́wọ́ ẹ̀ ó fi ẹ̀ ń ṣàpàṣà ni ìmájì kó sọ yìí pé ṣé yẹn lọ́kọ̀ṣá tí ẹni bá sọ̀rọ̀ tí mo ń sọ yóò yí ẹ kọ́sí mo mọ̀ ẹ́ ó wà lórí FYP I know you èyí ẹ gbogbo ilé ẹgbẹ̀rún nínú pòsí lórí social media náà náà ó wà bẹ́ẹ̀ tí ó yí ẹ ó wà lọ́jà fóònù ọkùnrin sọ fún ẹ tó fẹ́ ó fẹ́ tí ara ẹ̀gbọ́n ni máa rẹ̀ kó sọ fún ẹ pé ṣé yẹn lọ́kọ̀ṣá ìyẹn lásán ti tó kó fọkùnrin yẹn sílẹ̀ láyé kí ìkọ̀kọ̀ má parí pọ̀ tí ó yé owó ọwọ́ ẹ̀ ló ń bá òun ló fi ṣe bí kí ló ti sọ̀rọ̀ foundation lórí burúkú tó dá sílẹ̀ wọn àti ẹ̀rọ ọjọ́ ṣẹ́ náà
òun àti kẹ́ni fashion wọn jọ ọkùn kìíní yẹn wọ́n tó ṣe olóbi ṣe ṣé bí àbísẹ́kìtì ọ̀wọ́ ẹ̀bà olóńtẹ̀kẹ̀ gbogbo ábíjì olóńpẹ̀ gbogbo àwọn obìnrin yẹn kiri tó ń gbowó tó ń lò oṣòwò làkẹ́ta tẹ́kì olóbi ṣe lọ́nìjà olóńgbò máa pa àwọn obìnrin ẹgbẹ́ kiri ẹ̀ẹ́dẹ́ ká ṣe báyìí a ní ìdí nǹkan báyìí òun ló ṣe ó lè wá ní ọkọ wàá sayamase wàá lọ gbé fún awàgbà ìjọ tí mo pẹ̀lú ọmọ ẹ̀ ní pọ́blẹ̀mù ló wá bẹ́ẹ̀ nínú ilé kó lè mọ̀ pé mo mọ̀ kó dúró síbẹ̀ yẹn kó lọ ó mọ gbogbo nǹkan tí mo sọ ìkéde fashion ó mọ̀ torí mo bá kọ́ sọ pé èèyàn kan sọ pé òun lòún ṣe àràbù yẹn náà láì tọ́rọ̀ yẹn di wàhálà ó mọ̀ fúnra ẹ̀ ìyàwó lẹ́yìn yẹn o olóko ti yẹ o àwọn kò wá sọ̀rọ̀ ṣe nǹkan tí ò make sense pé ó yọ pẹ̀lú dáadáa lẹ́yìn ọmọ mẹ́rin àwọn pápá gbogbo yín bẹ́ẹ̀ support rubbish ọlọ́run iná gbogbo yín lẹ́gbàá tẹ́ support rubbish torí bàbá yìí ò lè jẹ́ ara ilé yín kẹ́mà pákọ̀pù nǹkan tí ò sí kò lè jẹ́ fámìlì yín kẹ́mà pákọ̀pù nǹkan tí ò sí ṣé kọ́ sọ̀wá nìyẹn ẹ̀yin adékòdé ẹ̀dẹ́ lóyìnbó àwọn òyìnbó tẹ̀ mú kọ́ṣọ̀ wọn kò pé wọn fúnra wọn gan tóyé òpó wọn gbogbo yín wọn bá kọ̀pù nọ́sẹ̀nsì ẹ̀ tó bá mi ń gbọ́ jìbádẹ́tì ni wọn àwọn ìyá òṣì àwọn ìyá ìkẹ́ àtàwọn gbogbo tó ń sọ oríṣiríṣi àwọn bẹ́ẹ̀ ta ìfẹ́tọ̀ ògidì lẹ́yìn ní tó yẹ pé àwọn ẹlòmíín wà wọ́n ń gbé àwọn fúnfẹ́ ìsọ yẹn tó máa tún kọ́gbọ́n nínú ẹ̀ kí lẹ̀ fi kọ́ wa ìsọ rubbish ẹ̀ṣọ́ tọ̀nà ibi tí èmi náà bá ti ṣe irú ẹ̀rọ lẹ́gbẹ́ jáde ẹ tún lọ padà gbọ́bọ̀ gúgù yín wá because gbogbo nǹkan tẹ̀ ń ṣọ́ ọ yẹ kẹ́ gbọ́gbójú mi wà bẹ́ẹ̀ ó yẹ kẹ́ gbọ́gbójú mi wà bẹ́ẹ̀ nǹkan tó bẹ́ẹ̀ bú mi nínú civil service lọ́jọ́ sí nìyẹn because ó wá sí nígbà yẹn àìsàn àpìṣẹ́lẹ̀dà mo rò yí pé wá sí nígbà yìí tó wá bá mi sọ̀rọ̀ tó sọ yí pé kìíní yẹn ó ti ṣẹlẹ̀ sí kéjì fashion ní irọ́ ni ó tẹ́lẹ̀ wọ́n fẹ́ bá mi jà ó wá ń parọ́ wọ́n sọ yí pé ìlú mi tú think I was just laughing like really. tó bá rí ẹni tó dìde rí mi nínú kámẹ́rà tí mo dúró gbọ̀ngbọ̀ngbọ̀n tí mo rí kiri nínú ilé ọ̀nà àgbẹ̀kẹ́ torí sometimes ó máa pè mọ́ mi ló kọ̀ fẹ́ rojú yín mo ní sí ní tòbí nù. ṣe lẹ́yìn òun nìkan. Sọ̀kò wá jẹ́ òun yẹn tí mo rí bí ẹ̀jẹ̀ rí bí iṣan ara mi ní tó ti kúrò sókò sáájẹ́ kó lọ́dọ̀ di mísíkì ni. Ẹni lọ́dọ̀ ọ̀dọ̀ di mísíkì ọjọ́ ìwọ wá sókè. Píṣọ̀ tó fi pírí prófáì aṣọ wẹ́ẹ̀tì báyìí lówó ó já onígèlè kan báyìí tó máa ń wé bí gáúsàlẹ̀ òun ló wé sórí nínú píṣọ̀ rẹ̀. Di mísíkì wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ ó ní sísá gbẹ́kẹ́ ó ní ìlú yín kẹ́ wá sókè mo kò máa ń rí ní ìsàlẹ̀ ó ń torí mọ́mì ó ní mọ́mí lóun láìkì wọ́n ṣe máa submission wọn láìkì wọ́n ṣe máa bá wọn sọ̀rọ̀ àdúrà nǹkan kan everything ó nítorí tí wọn ṣe wá sókè àdásá wọn ṣe lè ti wá sókè lọ́dọ̀ tó ṣe. So the moment tí mo kúrò mẹ́rin tó fọ́lọ̀ mi láti gbà yẹn lọ́dẹ̀ tí wà pẹ̀lú mi so mo rí bí ara mi bí ọjà mi mo rí lẹ́ni tó máa mọ̀ mí dénú ilé mi o. So gbogbo eléyìí ṣe ló ń ṣọ́ọ̀kì mọ́ ọ̀nà ọ̀rẹ́ ṣe ní mínísì mi pé kò yẹ kó jẹ̀wọ́. báwo ni ṣe wọ́n lọ bá mi bẹ́ ẹni tó ń bú mi olóòlọ́bá mi olóòlọ́bẹ̀ẹ́ ni olóòbẹ̀ẹ́ fún kí ni mo ṣe fún kí ló lè sọ pé mo ṣe fún olóòmọ ọmọ mi òun kọ́ òun pé kíkì sí mo lè dákẹ́ òun from there mo bẹ̀rẹ̀ sí get àwọn mẹ́sẹ̀gì kan tí mo ti understand lójú òun mo jókòó mo wò wípé àgbékẹ́ ṣá mo lè dákẹ́ òun mo ṣe sọ fún àgbékẹ́ máa bọ̀ lókè mi mo wá tó fi drop mo dẹ̀ sọ fún mo ní wá tó fi ló ń bẹ̀ kí ló ń bẹ̀ fún ó dà kí ni mo ṣe fún olóòmọ ọmọ mi òun kọ́ fẹ́ kíkì sí lè ní ìlú ò lè ṣojú aláìdá àwọn òróró ojú ojú ilé méjì ìjọba jẹ́ tèmi ò ní lọ́mọ bá mi bẹ ẹni tí mi ò ṣe ẹni tí fún náà kí ló lè sọ wípé mo ṣe fún ó lóun mọ̀ tó bá mọ̀ nígbà yẹn kò yẹ kó ṣe bẹ́ẹ̀ tó bá mọ̀ nígbà yẹn kò yẹ kó ṣe bẹ́ẹ̀ báwo jù lọ́mọ bá mi bẹ ẹni tí wọ́n ló tọ́ láìfù fún mi tó ń bú mi sí àwọn ọmọ mi mò ń rán ẹlẹ́yìn jíjẹ ìlànà ọmọ òṣì wọn ló ṣe ìríṣẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ni ẹni tó máa ń tu kírẹ́tì kó máa báyọ̀ ṣe errands
ṣe dáadáa ọmọ òṣì ẹ̀dẹ̀ máa tọ́ láìfù ẹ máa sọ̀rọ̀ sí mi ẹ̀jẹ̀ jẹ́ kí n dánù kó ṣẹ̀ṣẹ̀ náà. Perkins ló wà bí ọjọ́ tọrọ ṣẹlẹ̀ lórí péjì mi ò ṣẹ̀ wọ́n èmi ni mo lọ bọ́mọ yẹn sọ̀rọ̀ ìgbé títí ó nígbà ló ti rí kíní nǹkan tó ń tírìtì nípa Mojọ́lọ́lúwa ló wá ní písù ló gbé fóònù pé mo á ní kó ṣe bèrè ó pé písù kí ni reason yẹn láti ṣe bẹ́ẹ̀ ó lọ sọ wípé ìyá yẹn máa ń píríṣì sóhun àbí Perkins sọ bó ṣe sọ ó ló máa ń píríṣì sóhun wípé òun dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀ kò wáyé kó ń ba nínú àwọn nǹkan tó ń gbọ́pọ́ ló ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ ń sọ ilé mi ti mọ̀ láti yẹ ilé mi ṣe bẹ̀rẹ̀ sí sọ ń pa ẹ̀mí mo lè sọ fún ọmọ yẹn. Mọ́mí bísí náà máa wà lẹ́fù àìpé ó máa tọ́ tí ó bá ṣe ó máa tọ́ mo lè dá yìí pé bísí tó gbé fún ẹyẹ mi ò sọ pé nǹkan burúkú ló ṣe ó bá sọ fún bísí pé kó ṣe lórí péjì tiẹ̀ ó ní platform ẹni tó lè lẹ́nu náà lòun ò bá jẹ́ kó ṣe òwò wá lọ síbẹ̀ lọ dúró síbẹ̀ àdó lọ sọ̀pọ̀tì ẹ̀ òun ṣe bẹ́ẹ̀ wo ló yẹ kó gbé fún má jẹ́ káwọn èèyàn máa lo inú àwọn nǹkan bí eléyìí láti jẹ́ kí àwọn èèyàn máa sọ pé ọmọ burúkú máa yẹn sẹ́yìn nǹkan táwọn èèyàn sọ lẹ́yìn nìyẹn tó ní mo mọ nǹkan táwọn èèyàn bá mi sọ. òun ṣe ọmọ burúkú èmi tí mo mọ ẹ mo mọ̀ pé òun ṣe ọmọ burúkú ó wà tiẹ̀ lọ́wọ́ gbogbo ara níwà wa lọ́wọ́. kò lè bá lè jẹ́ mi ló bí ẹ kiri pé kán ṣọ́ọ̀gì mo máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni àwọn ọmọ wa gbogbo kò sẹ́ńtì òní tiwọn náà èèyàn máa ń bọ́ wọn sọ̀rọ̀ ni ọ̀rọ̀ yẹn ló dẹ̀ máa ń bá sọ́ọ̀dẹ̀ ń gbọ́rọ̀ sí mi lẹ́nu kò sí bí òun ṣe díẹ̀ ni mo rí kò sí nǹkan tó ń ṣe rí tó bá ti lè pè mí sí ti má ti lọ pè báyìí ọ̀ kí n yọ ọ́ mẹ́ òun fúnra ẹ̀ gan ti máa sọ pé ọmọ mi ti wọlé wọn ni wọ́n máa wá ọlọ́run ìyẹn tí n bá pè yín yẹn tí n bá ti pè mo máa ní change topic yẹn nǹkan tó sọ yẹn ẹsẹ̀kẹsẹ̀ ló lè máa mú kúrò mi ò ránṣẹ́ ní bọ́jú rí nǹkan tó bá mú mi tí mi ò lè bí ọmọ tí mo bí jáde nídìí mi tí mi ò lè rán kó lọ máa ṣe láti fún yàn wáyé ilé tí mo fọ ọmọ fẹ́ ló bí tí màmá bá yé wọn jẹ́ jẹ́ ìnáwó fẹ́ káyé ọmọ tèmi dáṣá mi ò gbàdúrà káyé ọmọ mi bàjẹ́ nǹkan dára tí bá ti ṣe sáwọn èèyàn ọlọ́mọ sọ fún ìpadà lórí ọmọ ọmọ sọ fún ìpadà lórí gbogbo tó jẹ́ tèmi so ìwọ ló wá ń tọ́ láìsí ìfẹ́ náà tún bẹ̀rẹ̀ tiẹ̀ ọ́ọ̀lì ìdílé mọ́ ó fẹ́ kí n bá ń bá Perkins wí torí ọlá lórí mi ò lè bá Perkins wí lórí pàtì yẹn bìkọ́ ọlá lórí ló wá sórí péjì yẹn tó wá sọ̀rọ̀ sí mi ó dẹ̀ ní gbọ́ngbù ìyá àwọn ló dẹ̀ sọ wípé ọlá lórí orí ẹ̀ ò pè é ọmọ yẹn dẹ̀ dá lóhùn bẹ́ẹ̀ yẹn mẹ́rin wọ́n máa ń bínú sí ìsọ́gẹ́sì ayé ẹ̀ bàjẹ́ ìfẹ́ lẹ́yìn tó ṣe láwọn ayé ti bàjẹ́ kí ló mú Perkins lọ́wọ́ fún ẹ bó ṣe mú mi níyà lò náà mú mi níyà mo rí pé ìwọ ló ń ṣe nǹkan tí ò dára mo lè ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ má lọ kó ara ẹ̀ sí mi tó ti máa gbé nǹkan tí ò sí síta lórí social media onímọ̀ mi yẹ ẹ̀mọ́ mi àwọn understand thank you tó fẹ́ lọ àjẹ́yìn òjijì wa ló ṣe nǹkan mi lẹ́yìn ẹ̀yìn ìgbà yẹn ni mo rí mẹ́sẹ̀gì tó sẹ́ẹ̀dì sí KD Fashion tó ń ṣàlàyé lọ́dọ̀ KD Fashion pé you never dated Gamoshe why you lying I have all your messages. All the chats tó send sí mi ibi tí làkàtà ti ń jì sọ èmi ò sọ fún ẹgbẹ́ làkàtà fẹ́ torí mo rántí pé wá sórí kìíní tó wá ń sọ̀tọ̀ púpọ̀ mo mọ̀ má dẹ̀ lóhùn torí mo ti mọ̀ kó ti wà lábẹ́ wọn ṣiṣẹ́ fún wọn iṣẹ́ yẹn tù ní ẹ lọ́wọ́ yìí tó ń wọ́ọ̀kì fún wọn and that's why tí mo ṣe reply ẹ mọ́mì báwo ni yọba ṣe gbọ́ ṣèmi mo wá lórí díẹ̀ fún Yorùbá mi jẹ́ ọmọ kó tó pé rẹ̀ tó jẹ́ pé ẹjọ́ ẹ̀ ni mo wá jókòó tì màmá bá Yorùbá rò ìgbójúdù ìyọba orí gbà síwá sí Gamoshe date bẹ́ẹ̀ ní communicate lábẹ́ comment section mi. àwọn tó bá wà níbi gan ní gbogbo period yẹn ló ṣe lè relate mọ́ nǹkan tí mo sọ yìí wọ́n rí gbogbo comment mi my love gbogbo ẹ̀ níbí báyìí wọ́n wá lọ message KD Fashion ó wá lò déètì Gamoshe wí you are just a friend wọ́n ló ṣe mistake ó wá sí náfàlì gbà á wọ́n ṣe ni mò ń wò látọjọ́ yìí ìyàlẹ́nu ló tún wá jẹ́ sí mi àwọn tí mò ń wò lójú gbogbo wọ́n jókòó sẹ́yìn tó ń ṣe dáadáa it's not fair òun ni mò ń gbẹ̀jà èmi àti Lagata òdìdí ìjà kò ń jẹ́ kóyún kankan tó ṣe fún mi lẹ́yìn yìí kó wá sọ ní ìgbésẹ̀ òǹbèrè ọ̀rọ̀ mísíkì lọ́wọ́ mi rí lẹ́yìn yẹn ọ̀rọ̀ Gamoshe ló ṣẹlẹ̀ wọ́n tó láwọn ọmọ yẹn jọmọ kékeré mi fẹ́ borí wọn jẹ́ káwọn blọ́gà
dárúkọ wọn máa káàdì sórí caption òun ni ṣe fẹ́ dárúkọ wọn ọ̀là lóhùn. so ọlọ́mọ yẹn kẹ́yìn orí kò ṣe dáadáa àwọn èèyàn wíkẹ̀ndì gan o àwọn èèyàn wíkẹ̀ndì làgàtà tiẹ̀ ti bàjẹ́ kò sí nǹkan tó lè ṣe kò sí nǹkan tó lè ó wà ní mò ń sọ máa bọ̀ lamẹ́ríkà kó wá sùn mi ibi ìlú ti máa ṣẹ̀wọ̀n olórí burúkú ọmọ àbí ìpàbẹ the same message tó send sí mi sẹ́ǹdẹ̀ sí MFM ìgbà tí mo dọ́dọ̀ MFM tó ń tọ́ invite mi wá tí Àṣàkẹ́ wà bẹ́ẹ̀ tọ́ invite mi tí mo lọ bẹ̀ ni mò ń gbọ́ lẹ́nu MFM tó ní kó. ẹ wo mọ́mí Phoenix kò lè sùn ṣó ti eyín kò lówó tó máa fi sùn ọwọ́ àwọn obìnrin ló ti máa rí èkó owó tó bá fẹ́ sùn kò lè sùn kò ṣiṣẹ́. olórí burúkú ọmọ ilé tó ń play bọ́ọ̀lù àdúrà ló ń bá kiri lẹ́yìn ẹ̀rọ kọ́ máa bá òun gbàdúrà kọ́ máa bá òun ṣiṣẹ́ kọ́ńtẹ̀ lè mú ọmọ yẹn olórí burúkú mo ní èèyàn ní London bẹ́ẹ̀ tí wọ́n mú ọmọ tó gbàdúrà bẹ́ẹ̀ nígbà títí ẹ̀ kò ń ṣọ̀nà tí wọ́n fi ń ṣe àwọn fámìlì tí mo sọ ẹ̀ wọ́n ṣiṣẹ́ wọ́n lọ ṣe pátí kan lẹ́kọ̀ọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ayáyé gbogbo ìgboro dà wọ́n mi títì ni ẹ̀yìn ìgbà tó ń padà mọ́mọ́ wọn àwọn ń ṣiṣẹ́ fúnra wọn wọ́n ti ní ìtàn lẹ́kọ̀ọ́ kó tó di pé mo ń ṣẹ̀ wọlé náà ìjà méjì good morning mo mọ̀ pé ẹ̀kọ́ tí wọ́n wá nìyẹn kò ṣe ó ṣe dáadáa sọmọ lọ́mọ ṣó ṣe dáadáa sọmọ lọ́mọ gbogbo dáadáa téèyàn bá ṣe òun ló máa rìn nínú ayé èèyàn TikTok kọfí I thank you o iṣẹ́ ló tún máa sọ wọ́n tún sọ wípé TikTok àbí sọ̀rọ̀ kọfí wípé kọfí pé ọ̀rẹ́ mi ni wípé àṣẹ ọ̀rẹ́ mi ni ìyẹn ṣì ń bọ̀ tó mo ṣe ń dúró díẹ̀ ó yin dẹsẹ̀ dúró mo ti rí sáìn lọ́wọ́ lọ́rẹ́ta mo fẹ́ kí rí àwọn nǹkan tí mo ti fẹ́ rí sí dáadáa then I'll come back to Loretta because Loretta you are doing too much now and you be doing it labẹ́ you just come to me láti wá bẹ̀rù pé kí n má bínú so mú mi lọ́wọ́ mú fún Làgàtà o dẹ̀ rojọ́ fún Làgàtà kéye a sì máa padà kóra wá síta lórí yẹn tí ó ti yé ẹ. wọ́n lọ́rẹ́ mi ti kọ́ńtì wọn lọ́sọ́ lọ́dọ̀ fíìmì wípé sọ pé ọ̀rẹ́ mi kọ́ńtì mo ṣe gbọ́rọ̀ yẹn báyìí mo ti wà ní gbogbo rẹ̀ ta mo lè sọ pé Loretta wọlé ṣiṣẹ́ ìlú wọn ní òun tẹ̀ mọ̀ kó ti lọ sórí kínní ó nílò tó mú mi òun lòún sẹ́yìn lẹ́sẹ̀ why do you send it what for ṣé o sẹ́yìn lẹ́sẹ̀ mi fúnra mi ìwọ lòun bá mi sọ̀rọ̀ wọ́n ló pè mí tó ń bá mi sọ̀rọ̀ I was on the phone with you àti pẹ́ lórí kọ́ọ̀lù yẹn ọwọ́ ti ń ro mi mo lè gbé fóònù yẹn lórí pílò mo lè sùn pé tí lè mọ́lẹ̀ fóònù yẹn connect so many people sísá Àṣàbí àtijọ́ wà lórí kọ́ọ̀lù yìí tí ẹni tí other people ní nígbà tí ṣẹlẹ̀ sí wọn tí mo wà lórí kọ́ọ̀dù pẹ̀lú wọn tí kọ́ọ̀dù kó connect pẹ̀lẹ́ lórí nítorí pé mo sùn lé lórí tó yé mọ̀mí ẹni jẹ́jẹ́ wọ́n lè sọ the same thing no one knows tomorrow ó lè sọ the same thing àti lọ connect èèyàn sórí tí bá ti sùn lórí fò yẹn olófin wá dàbí pé màá gbéyàn sí speaker mi ò lè fẹ́ kí n gbéyàn sí speaker kan náà rò pé bóyá èrò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi tó ń gbọ́ most times èmi nìkan ni mo máa ń dàgbà nínú ilé ṣeye bó bá lẹ́yìn tó wà pẹ̀lú mi àwọn nẹ́bà mo ò tẹ̀ ní gbé kọ̀lù yẹn kò sí mi ò láti kí expose èèyàn tí bá ti pèèyàn léyàn mi the last thing tí mo fẹ́ ṣe nìyẹn kò ṣẹlẹ̀ pẹ̀lú èmi àtàwọn ọ̀rẹ́ mi rí àwọn náà ṣọmọdé mo lè rántí ní tí mo ti tọ̀rọ̀ ti ṣẹlẹ̀ pẹ̀lú èmi àtàwọn ọ̀rẹ́ mi tí mo ń tó àṣírí kò ṣẹlẹ̀ ìdí àwọn ọ̀rẹ́ mi sì lọ ọ̀rẹ́ mi ọ̀rẹ́ àti kékeré àwọn sì lọ ọ̀rẹ́ mi up till now mi ò make a new friend people tí mo dé abroad the only friend tí mo make òun ni kí wọ́n ti ń porúkọ ẹ̀ ní abroad yìí tutù ọmọ ìlú mi dẹ̀ tó ní náà ọmọ òjò tàm ọ̀pá máa pa yín o èmi ò ń dá yẹn o mo ń ṣàbùrú sí yẹn o mo ṣàbùrú sí Làgàtà mo nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí èèyàn ṣe nífẹ̀ẹ́ yẹn just because mi ò ráburú ẹ̀ lò ọ̀rọ̀ lòdì sọ́jú ló start tó ń ṣe ṣó fún un tí kébì fàṣọ lọ́bẹ̀ tó bẹ̀rẹ̀ sí bú mi ẹjẹ́ mi ojú fóònù mi gbogbo evidence yẹn ni wọ́n fi wọ̀n gbogbo èébú tí kébì fàṣọ bú mi bẹ̀ ni wọ́n fi wọ̀n ìgbà tọ́rọ̀ tí kò ṣẹlẹ̀ mi lóye kókó máa bú kí n máa ṣe torí pé bí àwọn ọmọ wọn náà tún ti kí n máa wá sórí live mo ṣe bẹ́ẹ̀ náà kò síbi tí mo ti dárúkọ wọn fúnra mi àfìgbà tó ń bẹ̀rẹ̀ ṣó fún mi wọ́n dẹ̀ ń bẹ̀rẹ̀ ṣó fún mi gbogbo yín lọ bẹ̀ ẹ̀ bá wọn wí
the way tí mo ṣe ń gbọ́rọ̀ làgàtà, it sounds like pé ẹ̀yin lẹ ló ń bá sọ̀rọ̀. Òun mo ṣe ń sọ̀rọ̀ tí ilé tó ṣẹlẹ̀ tó sọ pé èmi àti kọ́ọ̀fì ọ̀rẹ́ ni wá. Kọ́ọ̀fì yẹn ló wà ń bí ẹ̀tọ́ la sọ̀rọ̀ yìí ní ẹ̀jẹ̀ àti kó tó kọ́ sọ̀rọ̀ iṣẹ́ ọ̀gbẹ́. Can I explain? Mo nílé pẹ̀ because we are 2 hours ahead of everything, and I need to be somewhere in an hour's time. In social level, please, I want people to listen. Mo ní nọ́mbà sister kan fún mo fi evidence ẹ̀ wọ́n mi àtàkùn ọ̀gbà tó rọ̀ délẹ̀. That was sometime in November, December, 2024. But he to show evidence. Then I used to go to Sister Francis platform. One day he paid after accumulation submission back about it to pay the number of pounds. I should have the number. Somebody send the sound. What the number we send it. The way we see this case, we already know what's up. Can we, anything we have